ẹjọ́ èèyàn mélòó ni ló fẹ́ caution. ní àná gan lára àwọn tweet ẹ̀ ó ní pé okay o Wizkid ní pé okay everybody dájú òun lọ kọ́ fún òun lẹ́kọ̀ọ́ òun sinmi àwọn fans ẹ̀ wọ́n reply ní pé kó má sọ bẹ́ẹ̀ mọ̀ wọ́n ti fún lépè pé irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn ní pé ní ọ̀dọ̀ ti àwọn òun ló dájú. ṣé wọ́n sàn so ẹ̀gbọ́n ṣeun yẹn àwọn náà wọ́n ti fàágùn jù and then ọmọ ní pé tí èèyàn bá wà tó bá jẹ̀gbọ́n tó bá ti sọ̀rọ̀ jù ìsọkúsọ náà máa sọ last náà ni. ó ti rí ẹ̀yin tẹ́ jẹ́ bí 40 years old tẹ́ wá sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ jù ẹni tó wá sọ̀rọ̀ jù náà ó máa tẹ́gbọ̀n náà ni. Thank you, sir. Yeah, good morning, everyone. Good morning. My own opinion, most people ni àwọn èèyàn ti sọ yẹn. We have good speakers there. Wọ́n ti sọ àwọn nǹkan tó make sense. Èmi kàn fẹ́ add fún àwọn nǹkan tó ń sọ ni. Firstly, Will show níbi tí Wizkid bá ti ń sọ̀rọ̀. Ẹ máa rí pé bọ̀bọ̀ yẹn ó kàn fẹ́ engage rẹ̀. Nǹkan tó kàn dùn mí ni pé mo wish pé kí Wizkid ṣe má bá a sọ anything rárá at all. You should just keep mute for him forever. Kò rẹ́ni láti sọ̀rọ̀ ó sọ wípé ó ní wípé tí Wizkid pé káwọn fans ẹ̀ wò bẹ́ẹ̀ yẹn wípé kò rán. Okay, àwọn mo video yẹn mo wo video. That did not even talk. Kìíní kan ó fi ṣe pèlè wọn. Mo sọ ọkọ mi nípa ó tí ò bá sọ̀rọ̀ a máa jáde gan máa sọ̀rọ̀ sí. That guy called Seun is nowhere to be found in industry. Ó kàn wá engagement, unnecessary engagement ni. Àwọn kan like most of mo ní láti sọ mo fẹ́ bi guy I don't know this guy that is here before, maybe TJ. Ó wà nísàlẹ̀ ó ní pé God I swear Seun no small. Okay. Gbogbo yẹn mama ìdílé kan máa support Seun. It's not because of anything. It's because of Davido. Davido fans wọ́n máa fẹ́ tákùn ṣe Wizkid ni. See, if you want to grow mentally and every round tí o bá fẹ́ grow. Ebi o mọ̀mọ́ sọ lẹ́ẹ̀kan ni mo ṣe ara lákẹ́. Èèyàn máa make sure pé you are not how can I even put it safe? You are addicted to or you need to reason things. You need to think that okay, this thing don't ṣẹlẹ̀. Hey, you are biased. Tí o kò bá ibà ṣẹlẹ̀. Who caused this? Who was at the fault? This guy did not do anything. Did not even come out to call himself degraded. Did not even come out to say anything. He was on his own. And people, like from nowhere, you just bring it up that Sholo Loco bring it up. Our chief, post the chief priest, Sherry post proposed. But Wizkid so waiting, Wizkid this, Wizkid that. Wait I give you, I collect your ugly wife or I fuck your ugly wife, something like that. Chief priest while opposed to Seun Kuti at Yahweh, and you don't enjoy. This one is not ugly. You know that kind of thing. Àti mo bí tó ń lọ àti mo group wọn fẹ́ mi ìmọ̀ dí. Wọ́n fẹ́ bring Wizkid sílẹ̀. You cannot bring him down. You can't bring him down. This guy ẹ sọ pé ó ní ìgbéraga, is not ìgbéraga, ó wà reserved ni. He's a reserved calm guy. Wọ́n interview ẹ̀ òun àti Àṣàkẹ́jọ ṣe. Ó ní boundaries. Ó sọ pé òun wish láti jáde láti ṣe gbogbo orúkọ tí láti wà ń ta but òun kò wípé òun fàìn pé kóun spend quality time pẹ̀lú family òun ju pé kóun wà ń ta yẹn lọ. Ó sọ pé òun náà wish but òun yẹn kì í ṣe type yẹn and if you see this guy Davido is trying to say if you see this guy, if you see this guy called Davido, me, no problem pẹ̀lú ẹ̀, is a good guy, is a everything guy. But about internationally, ẹni tó represent wa kò fuck up. Ó maintain steeze and composure ní international market. I swear, he's Wizkid. Kò sọ̀rọ̀ rádaràda, ọmọ yẹn ní ọpọlọ.
ó wà reserved ní okay. Tí mo ní mo like èèyàn mo rí òun àtọ́lámídé wọ́n ṣe. Òun àtọ́lámídé, what are you saying? Mo rí kílókù ẹ̀, mo rí post ẹ̀ kan òun àti kílókù ẹ̀, òun àti àwọn Rihanna, àwọn kílókù, àwọn top celebrity. Wọ́n jọ wà ní garden kan. If you see how this guy compose himself, represent us well, I swear to God Almighty, tó bá jẹ́ pé David Olúwa bẹ́ẹ̀. Yóò ti, ìdí àgbo ti fa kó ti máa di, kó ti máa fò from one place to another. No, we do not blame him for that. That's his own nature. Bàbá ńlá. That's his own nature. But when you are not saying, Onigberaga, Oshibai, please, let's be Wizkid wey dey cancel don't let us be biased. last year. Tó bá cancel no more reason ṣe. Thank you. Is either you like it or not. Very cash, thank you. Sherry, one thing tí mo fẹ́ add kí Mr. Erus tó sọ̀rọ̀, I won't lie to you. Sherry, Fela is baba millions of people ni. So, ṣeun, orí tó fẹ́ gbá mọ́lẹ̀ yẹn, ṣe mọ̀ pé ó dán rí ẹ. Wọ́n gbà má pàtà o. Mo bí tó ti gbárí ẹ mọ́lẹ̀ dáadáa. So, baba millions of people ni Fela. So, ìwọ nìkan kọ́ ló lè jà fún bàbá yẹn. Ṣé you understand? So tó bá gbárí ẹ mọ́lẹ̀ ṣáà rántí wípé àwọn tó máa bẹ stíṣẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kó má yẹ pé ibẹ̀ ló ń gbà lọ. Thank you. Mr. Eruzẹsọ. Ẹ káàárọ̀. Mo mọ̀ pé máa bá ọ̀rọ̀ yìí ń bí nítorí ẹni wá yín kiri. Ẹ máa wá mi. Òun sọ pé òun ṣe 7 days, èmi gan wà pẹ̀lú ṣe 7 days ẹ̀ báyìí. Ìgbà tí mo rí bíbí mo kọ̀ rẹ́rìn ni mo ní wúmà yóò ní disappoint me. Mo mọ̀ pé máa bá ọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, I greet everybody in the house. Good morning, everybody. Morning, sir. Sherry, you know, it's not my first time in your page. And let me first credit you for what you've been doing. Thank you, sir. Really appreciate it. Yes, You understand. Thank you so much for your effort. yes. But Sherry, you know, mo ka gbogbo comment. Mo dẹ̀ rí wípé many people tó wà níbí mo ní àgbàlagbà ọ̀sìn bí o. Ẹ̀yin ti Wizkid fan base máa kàn sọ̀rọ̀ pé tí èèyàn kan bá ní Burna Boy ju Wizkid lọ, a máa jẹ́ àkáǹtì mo ní owó àparí báyìí. Ó wà lágbára. Ọkùnrin ṣàwàdà ni. Èmi dẹ̀ máa wá sọ̀rọ̀. I'm not a fan of Wizkid, but I love Wizkid music. Tí bá ń lọ bí iṣẹ́ láàárọ̀ yìí, oyè máa gbọ́ oyè ọlọ́run. Ẹni tó bá ní ọpọlọ tó bá gbọ́ orin yá mọ̀ pé orin yẹn ní agbára. Mo ráyọ̀ nìyẹn. Ẹ má wọrí, ẹ bá wa mute. Omi ò tẹ̀ mọ̀ yìí tó jẹ́. Bọ̀ṣẹ́ rí orin yẹn. Kò sí ìgbà tí mo máa gbọ́ orin yẹn tí mo ní wọ inspiration because orin yẹn ní ìtumọ̀ púpọ̀ gan. Ọ̀rọ̀. Ṣé wá rí ṣùgbọ́n Fela is an idol. We like it or we don't like it. Fela is an idol, is an icon. Without Fela, there is no Afrobeat. Let me clear the air. Fela is the pioneer of Afrobeat. Ẹni tó bá dé Jamaica, a mọ̀ wípé kò sí anybody tó lè compare ara ẹ̀ pẹ̀lú Bob Marley. Even Danny Brown, bó ṣe ní ohun tó tí wọ́n sọ wípé Danny Brown is the new generation of Bob Marley. Wọ́n gé dànù ni òun kan jáde ó sọ pé no, Bob Marley is Bob Marley, no one can be Bob Marley. Tẹ́ bá dẹ̀ lọ kiri, ẹ máa rí status máa yẹ káàkiri. Ibi tí mo fẹ́ kí Nigerians mọ̀ nìyẹn, èèyàn tí ò bá ti mọ̀ tán, I'm 51 years old, mo gbọ́ orin fẹ́, mo mọ̀ Fela,
mo máa lọ sí ṣù bàbá yẹn mo dẹ̀ ń gbọ́ orin yẹn ìgbà tí Fẹlá kú gan àárín ẹ̀mí wá fẹ́ bọ́ ṣe ń gbọ́ nǹkan tí mo pèsè ní lọ́ńtà ń gbà yẹ ice water ṣó ti yé yín Fẹlá what Wizkid should have done Wizkid did not do anything wrong ṣé mo náà tẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ni pé Wizkid bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nígbà tó bú bàbá yáà ó máa sọ̀rọ̀ Wizkid máa sọ̀rọ̀ gbà ṣẹ́rí nǹkan tó gbé tó ta Wizkid lára nígbà tí ẹ̀gbọ́n síwọn obìnrin yẹn tó ń sọ̀rọ̀ tó ń bú bàbá Wizkid àti ìyá ẹ̀ tó tún wá ní ìyá ẹ̀ kúkú ó fò kò sẹ́ni tó máa gbọ́ kíní yẹn tó ní faraya àfi tó bá jẹ́ ọmọ àlè it's all good so ti yẹ yín Wizkid ní right àti sọ̀rọ̀ ó ní right àti bínú bẹ̀ yẹn that same right tí Wizkid ní òun náà ló mú ṣeun náà tààrà ṣeun is not only the fans of his father ìwọ tó bá bú bàbá mi bìbí wàláì tábàjọ dúró face to face kó gádọ́ àmì sí ọkọ̀ balẹ̀ ṣé ń gbọ́ nǹkan tí mo sọ ṣeun tààrà nítorí bàbá ẹ̀ ni not just a fans that man is ṣeun idol Godfather father at the same time so ṣeun ṣẹ́rí nǹkan tó kọ̀ já ṣeun ni pé kámà ló já ṣeun kámà òun ló wọlé fún ṣeun lára kò sí àwọn tí ṣeun náà ò tí bù tán nígbà tó ń bú pásítọ̀ yìí kí lórúkọ kan pásítọ̀ rìdíìmù yìí ó máa sọ̀rọ̀ àfàṣe àbí Adébóyè ó máa sọ̀rọ̀ àfàṣe bíi pé kò sẹ́ni tó lè bá wí ìyẹn lọ́lọ́run fi wá fi hàn pé èmi Ọlọ́run tó ju gbogbo ẹ̀dá lọ jẹ́ kèmi náà jẹ́ kọ́ra rè bàbá ẹ̀ náà kó wá wo bó ṣe máa rí lára ẹ̀ ṣé ó ti yé yín nǹkan tí mo sọ but ṣé ń have the right láti tara nítorí bàbá ẹ̀ ni Wizkid should have just say nígbà tọ́rọ̀ yẹn lọ he should have just say the Afrobeat legend Fela Anikulapo period ó ti clear here so understand Wizkid should have acknowledged that without Afrobeat there will be no Wizkid so understand that is all so ẹni tó jẹ́ kí ẹ̀yin fáǹsì sọ ní ẹ má fi Fela wọlé ẹni tí ò bá mọ bí tí Fela ti ń me I will be talking about 1987 88 ẹni tó bá mọ ibi tí nígbà tí wọ́n wá sí dọ̀dọ̀ nígbà tí wọ́n wá sí ilé Fela tọ́wọ́n sójà wá ẹni tó bá mọ gbogbo táìmù yẹ á mọ̀ pé Fela have tried Fela ní tiẹ̀ o gbogbo èèyàn ló ní tiẹ̀ but the man have tried and is an icon. Thank you so much. I appreciate your contribution. Kerry, reach the discussion, and I think it's very good. But one thing I want us to know is that fans are emotional shareholders. Fans have a duty, and that duty is to promote their own. Tony, Wizkid is the best. Generation Wizkid, Wizkid, why? Generation Fela ni wá. Generation Fela lè mi. Generation Fela. Fela. Èmi ń gbàdúrà pé kọ́mọ ju bàbá lọ ní. Àìtáyà o. Wọ́n bá jáde tán ní Wizkid is the best. Ìyẹn kò remove Fela. Ẹjọ́ ọmọ Wizkid tó ń kọrin yẹn, ṣé wọ́n sọ pé ọmọ ìwé jù lọ ni? Ọmọ Wizkid máa jù lọ. Ṣé rí
Terry Fela is a legend, and tó bá wà educated, á mọ̀ pé any late legend tó ṣe ń reign ó supersede any living star. And tó bá ti wà educated, wọ́n debate ẹ̀. Mo fi ń wonder how somebody of Ṣeun tí ò bá ṣe envy, á ṣe lóun lọ ń bá fans jà. Fan tó jẹ́ pé ṣe tí wọn táwọn gbà ní wípé ká sọ pé we are the best. Ẹni tó bá fẹ́ contest pẹ̀lú Tinubu lọ́la, tó bá fẹ́ promote rẹ̀, ó ní am second lẹ́gbẹ̀ẹ́ Tinubu. Ìgbà yẹn màá tó accept pé tí fàánù Wizkid ṣe wrong. Everybody tó bá ti jáde tó fẹ́ polongo iṣẹ́ ọwọ́ tara tiẹ̀, ó pe rẹ̀ ní second. Ìgbà yẹn màá tó believe pé àṣàbòsí. Fans Wizkid, don't stop calling Wizkid the best that has ever happened. Àbí ẹgbọ́rọ̀ lọ. Generation Fela lèmi. Fela still live in us, he still live in me. Ṣùgbọ́n ẹ̀yin ọmọdé, ọmọ ìjọ ṣàgúrò. Ẹni tó bá wá lọ́mọ tálíkà kan, wọn bá kóra wọn jọ ní TVC. Tó jẹ́ pé wọ́n fẹ́ máa promote ọmọ olówó kan nìkan. They will gang up, and this is what Fela preach against: slavery, ganging up, oppression, manipulation. If you now say that Wizkid will not touch the sky, but we respect Wizkid is a star. Go and promote your own star. Ẹ wo star, they stand wide apart. Kí Ṣeun náà jókòó kó máa palongo ara ẹ̀. Ó ní Wizkid kọ́ ni bàbá ló replace bàbá òun, ló replace bàbá òun fúnra ara ẹ̀. Kí ṣe ọwọ́ ẹ̀ dẹ̀ show ẹ̀. It's not by doing ritual for some fans for 7 days. Tó o bá tún dẹ́rú ẹ̀ wò, ṣé pàtàkì gan-an gbé jáde? Wọ́n gbé blonko bàbá jáde. Kò sí nǹkan tó máa ṣe. Wọ́n sọ bíbí iná sọ wípé lọ bú bàbá Adébóyè. Ẹ ṣe jàre. Ó yá Mr. Gurese sọ̀rọ̀ kí Mr. Tí ló sọ̀rọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo Ẹ yín. kọ́ ọjọ́ mẹ́ta. Yes, ma'am. I salute everyone. The host, you are doing well. Panelists, I can feel, and at least we have learned one or two things from each lesson. That's why the rather that is why we are human. Opinions, thoughts, ideas can never be the same. Yeah. But in saying our own opinion, we should try as much as possible to respect another person. We have all spoken well. But ọ̀rọ̀ tèmi ò ní pọ̀. Mr. Ishaq Mukin ẹkújọ́ mẹ́ta. Ọ̀rọ̀ tèmi ó lè fẹ́ yàtọ̀ díẹ̀. Ó tún lè fẹ́ dọ́gba díẹ̀. Doesn't matter. Sherry, I am not a fan of anybody, but I appreciate substance and representation. Sherry, nǹkan tó wà nílẹ̀ yìí, èmi á sọ pé ó bù díẹ̀ kù fún Wizkid. Sherry, ẹni tó bá gbé nǹkan dání, kò ní jẹ́ kẹ́nìbọ̀dì tó fẹ́ dá nǹkan òun kò rí dànù. Wizkid, he has a name that is protecting. He has a career that is still taking to, and his rise to stardom has been a hard-fought battle. Tọ́lọ́ ń dẹ́ gbà fún. Tọ́jú pé yes, ògùn abojú wẹ̀yìn. Ẹ wo ni ojú ẹlẹ́gbàá náà? Very inspirational. Highly challenging. Nígbà tí ẹ̀ ń dárúkọ àwọn album ẹ̀rọ ẹ̀jẹ̀ pàtó lọ́kọ̀. Highly challenging. Máa tó orin yẹn nígbà yóò máa wò pé ọmọ máa ṣe o. Lẹ́nu dánfó, òun ló wá di ẹni tó lè ra odindi ìlú. Imagine how he wouldn't, no matter what. Wọ́n sọ̀rọ̀ sí bàbá ẹ̀. The only thing tó wá jẹ́ mi ni Wizkid o. What I would have done is to even use my money, organize a well-decorated birthday fún bàbá mi next. Ọkọ ọ̀jẹ̀jọ́ birthday kan kí fẹ́ ṣe pé ó yá wọ́n ẹ̀ fi 100 million ṣeré, wọ́n ẹ̀ fi 200 million ṣeré, ó yá bàbá mi. Bí ní sọ̀rọ̀, I would have painted the city red lórí orúkọ bàbá yẹn pé ó yá mo ṣe birthday fún bàbá mi ní
because ní fẹ́ kọ́kọ́ jẹ ní fẹ́ kíkíní. Let me say something. Ṣẹ́rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí gẹ́gẹ́ bí àwọn dádì tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ti sọ. Ṣẹ́rí àwọn fans. Even Ṣeun lè rí Wizkid lọ́la, Wizkid lè rí Ṣeun lọ́la. Àbí Wizkid lè rí Ṣeun lọ́la. Ọ̀kẹ́ àwọn kan embrace ara wọn. Ṣẹ́rí àwa fans àwa tá a sì nínú láàrin wọn. Àwa gbọ̀ngàn ni Rúṣídà. Àwa lọ dáadáa. Normally, èèyàn lè ẹlòmíì máa ń kọ̀ tí ọ̀rọ̀ ẹnu èèyàn tó máa ń jọ ìyẹn tó máa ló sọ bẹ́ẹ̀. Most of these things are done because a lot of us in our content, a lot of us and our validation. But notwithstanding, Wizkid is an international celebrity. At least he's trying in his own way and in his own style. But one thing, èmi ò lè gbà ní kẹ́nìkan máa wá sí ẹni olórin both dead and living. Come on, àfiwé Fela. Sherry, when we talk of musical liberation in Africa, ẹgbẹ̀rún Fela, ẹni tó wá tó nílò ìṣèwà tí ò bá fi gbá mọ́, Sherry tó ti fílẹ̀ kò lè parun. Wizkid could have called the children, Ọmọ àlèpé, you are not acting like your father. Ó lè sọ̀rọ̀ sọmọ kó ẹ ló já ìjọba. Well, I can't give my response to you because you are far away from from the standard of what that said. Kò yí pé káwọn fún àwọn aṣọ ìfẹ́ kìí ṣe ẹ máa wò ní ìsìn ọ̀rọ̀ kan lọ́sọ̀ ìwà pé Fela wọ pátá kì í kọrin kiri kan. Record the set straight at no time ni Fela wọ pátá lórí stage o ẹni tó bá ní kó gbé jáde. Fela ó lè wọ pant kò ṣeré inú ilé ẹ̀ ohun gbàtẹ́gùn but he has never wore a pant. Panty ma. Ẹ̀yin ò rí ti. Kò wọ́kọ rírí lórí stage. Mi ò sọmọ kékeré o. Kò wọ́kọ rírí lórí stage. But one notwithstanding, Sherry Fela should be celebrated. Nobody, what politics. Even politically and the music industry, Fela liberated Africa. He's a legend. He's an icon. Gẹ́gẹ́ bó ṣe sọ. Fela is an icon. Ṣẹlá wọn ṣeun kankan kìíní yẹn. Well, they have their own standard to set. Ọlọ́run máa ń fihàn lórí ọ̀rẹ́ láti jẹ àǹfà. Ṣèyí ń jẹ́ orúkọ wà bẹ́ẹ̀ lẹ́nu náà. Ta ló mọ Ṣèyí Tinubu? Kí ni track record Ṣèyí Tinubu? But Ṣèyí Tinubu is gallivanting around because of what the father, because of the influence of his father. Ọlá bàbá ẹ̀ ló ń jẹ. Kájàlẹ̀ ká tún kó ṣé nǹkan kan wà lórí ẹ̀ tó wà standing ni. Mi ì tí ẹ̀rí kó tiẹ̀ engage anybody pé okay, this is an intellectual talking. But at least anywhere to Wade is highly honored, respected because of his father. Ọlọ́run máa ń fihàn lórí ọ̀rẹ́ láti jọ láwọn kankan. Òun ló ń jẹ. Ṣéun náà ọlá bàbá ẹ̀ ló ń jẹ. But we cannot say because he is abusing that benefit and we descend to insulting the man who has struggled, who has fought hard to the liberation of both the music and I am not defending Seun, but let Fela and Kuti be spared from all this mess. Nobody should even compare times 10 Wizkid plus times 10 Davido plus times 10 Burna Boy times 10 Gogo to one single Fela. Even presidents of the world celebrate and acknowledge Fela. That is also now. But Mali, Agbegbo Senu Ashimogwe, go to Jamaica, go to Caribbean Island, go to South America. Kò tí ì sí olórin níwájú àtìlẹ́yìn àwọn Montana àwọn kìíní yẹn níwájú àtìlẹ́yìn that is half celebrated or idolized like Bob Marley. But charity Ṣeun ó lè sọ̀rọ̀ sí yín ó lè ṣe kíni o. But kíní kan ni mo yẹ kẹ́ mọ̀ ń pa Ṣeun. One,
Shaking no aggressive over arrogant. I can't call it arrogance, and I can call it arrogance at the same time because Shehu is an ideologue. An ideologue, a political ideologue. He has this very deep, sharp leftist ideology. He's a leftist, as in extreme leftist. Anything westernization. He doesn't like it. His teaching, his thought is basically on Africa emancipation. So anybody that tries to parley with the West, Shehu always comes for that person. Go and listen to some of the submissions. Shehu always come after anybody to watch romance with you. His own extreme. Oh, Sherry, Taban, Shika, Taban, Bibi, Sherry, pints in the one, Bibi, Saturday Way. Only gets it tiny. Pints in Fela won't be. And to get pints in the wall. What did that come? So, but Taban saw on the quality. Only one look on political, What did Chiwas are not the wear pants? What did that one mean? People are using it to insult the living. Look at what you are saying. If you wear pants, how that one contact concern you? I make Wizkid with the insult. Fela preach against oppression. Fela challenge the establishment. Fela preach for human rights. Iboni Fela preach for the seal of prosperity. But cannot be greater than it. Fela is a preacher. Fela was a preacher of politics. He was if somebody preach for prosperity of human race, if somebody preach against oppression, if somebody is saying, my people, let them soar against the sun of truth and touch the sky. Why should anyone say that anybody so we pay in account will be greater than Fela? Fela to preach you message here. No, Sherry, greatness. Sherry, greatness is a judgment of humankind. Sherry, some people might say, àwọn kíni, àwọn kan tó ti ṣe nǹkan gbà kan, they are not great. Àwọn kan nígbà kan, àwọn greater. Even in religion, some people still praise certain individuals above certain persons. Judgment human rights. Ẹ má bínú pé mo cut yín off o. Human rights wo ni Fela jà fún? Well, Mr. Aisha ṣe down. Níwájú àti ẹni sùúrù. I want to ask that question. Ẹ yẹ kọ́ mọ̀ pé mo ní reason. Reason be that pé ṣe mọ̀ pé Fela àti this so-called professor So these are the people tó yẹ pé wọ́n benefit láti Nigeria economy. No, prosperity lẹ́yìn sọ as in wealth lẹ́yìn sọ. Okay, let me explain it. The entire family of Fela. Látòrí ìyá wọn benefit. Látòrí ìyá wọn suffer for Nigeria. Suffer in which way? One school fees. No, Cherry. When women were asked to pay tax, you posted it on Twitter. Tom, hype the respect to Nifu Fela. I have the picture on my phone. Exactly. When Nigeria women were asked to pay taxes in Nigeria, there is nowhere she fan Wizkid
tí wọ́n ti nípa àwọn recognize the achievements and the greatness of Fela ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sí even up to Wizkid kò sí ibi tó ti láwọn recognize. ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ Wizkid níbi tẹ́ ti sọ̀rọ̀ Fela. ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ìlú mínísítà gbọ̀dọ̀ ṣe é padà sọ̀rọ̀. Ṣé yes, mo fẹ́ lọ sọ́dọ̀ Mr. Mark. After Mr. Mark, God Grace, after God Grace, big recording from the àwọn náà sọ̀rọ̀. Sherry kíkọ hard kìíní kan, Sherry is so unfortunate that. Sọ̀rọ̀ ni, wọ́n bí 45 minutes níbẹ̀ yẹn ti ẹ̀ pè wá, kí ló dé? Ẹ má bínú sà, ọmọ Fúnkẹ́. Ẹ má bínú. Ẹ má bínú. Ó yá ọmọ Fúnkẹ́ sáré sọ̀rọ̀ kí n lọ sọ́dọ̀ Mark. Ẹ sọ̀rọ̀. Ọmọ Fúnkẹ́, mo ti pè yín o. Wọ́n lè bínú. Èmi náà tí wọ́n ní. Àwọn òbínú, mo mọ̀ pé mo dákẹ́ síbẹ̀ náà ni mò ń gbọ́ ohun táwọn èèyàn sọ. Ẹ ṣé ó yẹ sọ̀rọ̀ ní. Mo dúpẹ́ náà gbogbo àwọn ọ̀dọ́ tí ń sọ̀rọ̀ àti everybody sọ̀rọ̀ tó lọ́pọlọ yé ṣẹ́rí nǹkan tó ní máa kọ́kọ́ sọ ni pé ṣẹ́rí bọ́ ìṣeun yẹn ó ti yé yín normally ọmọ ọkọ ni but at the same time kò nídìí kó máa gbé gbogbo nǹkan lórí nǹkan tó ń ṣe ni pé ó fẹ́ máa wà relevant yé because to become a star is not easy so kò fẹ́ káwọn èèyàn gbàgbé òun kò yàtọ̀ sí portable bí èmi ṣe máa ń wò. Ẹ jẹ́ kí n kọ́ ayé yóò ní báyìí. Kò yàtọ̀ sí portable bí ṣe ń wò ṣẹ́rí I'm a 52 years old man as well. I was born in Èbúté Mẹ́ta Sùúrùlérè gbogbo bẹ́ẹ̀ a lọ sí ṣáìpá kò yé yín everybody mọ̀ pé Fẹlá legend kò yé yín èmi náà àṣọ ọmọ kékeré àwọ̀ ṣáìn àjàyè àṣẹ gbogbo ẹ̀ ojú ẹlẹ́gbàá kò síbi táàrọ̀ ń bẹ̀ bọ̀ ṣẹ́rí ẹni tọ́lọ́run bá ti dá kò sí warawé ẹ jẹ́ ká gbà fọ́lọ́run. It talks too much boy ṣeun yẹn ó ṣàfẹ́ máa wà relevant kò yé yín why can't you build your own life normally everybody wá mọ̀ pé legend ni bàbá ẹ̀ gbogbo wa yìí a mọ̀ pé bàbá ẹ̀ legend ni but yín ò wá mí pé òun ló put ọmọ Wizzy yẹn náà kò yé yín ó ti sọ̀rọ̀ ẹ kò síbi tí boy yìí ti ọmọ ojú ẹlẹ́gbàá náà ní boy yẹn and he's a street boy ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà téèyàn bá ti léèyàn títí tó bá ti súnyàn kò giri ó ti yé yín ó máa kọjú sí gbóngbà tó wá kọjú sí ẹ̀ ń sìn kò yé ó wá bẹ̀rẹ̀ sí lárí mọ́lẹ̀ no gbà fọ́lọ́run tí wọ́n bá ti gbà fọ́lọ́run ó ti parí everybody ló mọ̀ àwa yìí a lọ sí sáìn dáadáa a ń ṣọmọ kékeré ọmọlérè ni wá a lọ sí sáìn gbogbo amọ̀fẹ́lá gbogbo everybody mọ̀ pé legend ni normally everybody mọ̀ pé tóun kọ́ bá jẹ́ tó yẹ pé ó ní ọpọlọ tó yẹ pé òun fúnra rẹ̀ àwọn lára àwọn orin lyrics tí ọmọ Wizzy yẹn jókòó orin bàbá ẹ̀ tó mú tó fi kọrin everybody mọ̀ pé yes Fela is the king of Afrobeat àmọ̀ yẹn kò yé but for me bẹ́ẹ̀mi ṣe rí mo believe pé enviness ó pẹ̀lú nǹkan tó ń ṣe bọ́ ìṣeun yẹn ẹ wo ẹ jẹ́ ká sọ síbi tọ́rọ̀ wà lẹ́yìn tí Wizzy yìí Burna Boy pẹ̀lú góòdì Burna Boy ṣéènì tó ń gbé sọ́rùn yẹn because ó fẹ́ máa wà relevant because kò lórí kọ ó sì máa ta sí Burna Boy kò yàtọ̀ sí portable bọ́ ìṣeun yẹn. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún mi. Kò yàtọ̀ sí portable ẹ̀yin náà wo portable sọ ti wà frustrated ẹ̀rí bóun ṣe ń jà káàkiri because ó sì fẹ́ káwọn èèyàn sì mọ̀ kò fẹ́ kórúkọ òun lọ sílẹ̀ at least ó bá tiẹ̀ kọrin tó hìtì mọ́ kò yé yín ó ṣàfẹ́ tí ó bá jà lẹ́nu the same thing yẹn náà ni mo rí lára bọ́ ìṣeun yẹn kò yé the same thing tó bá sì fi Wizzy sílẹ̀ tẹ́lẹ̀ bá ti ṣe kínní because torí kó sì fẹ́ wọn wà relevant akọ̀dédé jókòó normally èmi ò kí ń ṣe religious person o èmi ò support àwọn pastor o ó sọ pé gbogbo àwọn pastor as a scammer kò yé yí but ẹ wò akọ̀dédé jókòó akọ̀gbé kí lòun lè ṣe báyìí ó kọ̀dédé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bàbá Adébóyè yẹn náà something that because you want to be relevant. Madam, ẹni tí ò lẹ́kọ̀ọ́ tí ò ní respect èèyàn kan wọ́n ní kó máa respect. You want to be relevant. Ó yẹ àwọn boy kí ni Wizzy yẹn sìn wọ́n ló ti sọ for good 6 days kó tó di pé wọ́n yẹn wá jáde
ó ń gbọ́ fún kí ló ń bá káàkiri. ó tún sọ wípé ó lè pè ní òun ṣẹ́ fún ó lòun ṣòkè pé mà. kí ló ń bá káàkiri oníkọlọ mo rí mo gbọ́ mo rí mo wò yẹn tó sọ pé ó tó ń ṣépè fún kó lọ ṣe kíní kan kó lọ yọ kíní tàtú bàbá òun kò ní yọ kí ló fẹ́ ṣe. owó ẹ̀ ní wíṣọ tàtú yẹn. kò ní yọ kí ló fẹ́ ṣe sọ́nùbà ní kò gé lọ́wọ́ dànù ní. ṣòwò ẹ̀ tiẹ̀ ló gbà ṣòwò ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó ti pé. èmi gan ní kíní Fẹlá lọ́wọ́ mo ya kíní Fẹlá sẹ́yìn kí ló fẹ́ ṣe kò ní yọ. ó ti yẹ ó kàn for me mo believe pé ṣe ń kàn constitute nuisance because he want to be relevant that's it. òye ìyàsáré àwọn fans. èèyàn kan sọ pé maybe Wizkid no pay you for ṣeun. What do you know? Ṣẹ́rí àwọn fans normally èèyàn ti wà látàyè dáadáa ó ṣe látàyè Tupac àti Notorious B.I.G. Normally Davido, Wizzy, Burna gbogbo oníkálukú máa sọ nǹkan tó wù wọ́n because àwọn fans nìyẹn tí kò bá sí tó bá sí táwọn yẹn gan kò ní dùn kò yé yín ó ti lọ kó dùn àwọn fans gan máa rí nǹkan sọ máa rí nǹkan wí kò yé but let's call a spade ṣéun ó ti ṣe àṣejù ó ti yé ṣe bí bàbá tiẹ̀ legend ni kóun náà ọmọ Wizzy ló ti jáde yẹn kóun náà ṣe nǹkan tó jẹ́ pé àwọn ọmọ tó gbogbo máa bá Mr. Mike ó yẹ sọ̀rọ̀. Thank you, sir. Thank you for giving me the opportunity to talk. Big Mr. Isaac, thank you for staying strong. Everybody, Mr. Grace, Mr. Gwarese, everybody. Big Timmy White, thank you. Thank you for Google Inter one comment section. Google Inter and who next show. Carry on. Thank you. Let's put ourselves in Wizkid. Hello, can you hear me now? Many people who are capture a safe position to Wizkid. Without Wizkid's fan base, because Wizkid. Share more again. Money without Wizkid's fan base, because Wizkid. I'm telling you. So for you now to come for it, you're coming from a wonderful powerhouse, and you come also. Yeah, got it. Yeah, got it. Ẹni kó mọ sọ̀rọ̀ kó mọ wò. So nísìnyí báyìí Wizkid wá sílé agbára yín ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí kọ́ ni o. Ọlọ́wọ́ kọ́ ni. Wizkid dá padà òun náà padà sílé agbára yìí ẹ̀ kọ́ńpì tó gbọ́dọ̀ dárúkọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ jẹ́ kí gbogbo àlọ́ ọ̀rọ̀ ta ló máa bú bàbá ẹ̀ tó máa dákẹ́. Mi ò mọ̀ máa lè yàn ló máa bú bàbá ẹ̀. Èèyàn kan kámẹ́rà àkọ́jọ́ ẹ̀yìn kan sọ pé Wizkid lọ́kọ̀ bú bàbá ẹ lọ wo Motúnráyọ̀ Bákàrè tí ọmọ Fẹlá níbẹ̀rẹ̀ ìgbà tó fi orúkọ bàbá Wizkid wọn ní Balógun àti kílẹ̀ resources. This everybody want dìde. When we realize that Wizkid here, because this guy know Wizkid doesn't talk. Wizkid can sorrow because for well I'm going to know that we not see cautionary, but about you to your good teeth over sorrow. When we should have or no, about you talk. But about some good dancing. Wizkid have never come for everybody. They have come up online just like that without any reason. I was to me, you're out for a good job. I just said, thank you. Good morning, everybody. God bless you. Very clear issue about that tattoo. Only can remove me. You know what they think because they might contribute to nature. If you call somebody a legend, can you confine the glory or the materials that is related to that person to the family? We are saying go, don't pay the legend. Oh, mom. Bolo ti fẹ́ mọ̀ ṣó mọ̀. Bóyá kò mọ tó ń pè ní legend. Kì í ṣe pé bóyá kò mọ̀. Tó bá mọ̀ túmọ̀ ẹ̀. Our reputation and achievement of Fela has gone beyond what the family can dictate how people will. I won't say more than that. Thank you. Exactly.
tí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé Fela is baba millions of people. Ìwọ nìkan kọ́ ló ní bàbá. So go and sit down. Ẹ sọ̀rọ̀ God grace. Thank you everybody. Ẹ ṣe fún opportunity tẹ́ fún mi. Ṣẹ́rí Wizkid lágbára Ọlọ́run tó ní àkókò yìí tó ní ọjọ́ òní Ọlọ́run ìjọba ọmọ yẹn jábọ́. Àmín. Àwa ọmọ yẹn ò ní wálẹ̀. Àwa ìdí ọ̀tá ni Christian clear pé ọmọ yẹn ọ̀tá pọ̀ fún. Kò sí wọn ní borí ẹ̀. Wọn ò ní borí ẹ̀ kò sí lọ́kàn tó wà sí. The whole thing tí the other guy yẹn ṣe, I don't even want to mention his name. Though mo like ẹ̀ tẹ́lẹ̀, mo like ọdíyàn kan tí mo like but likeness tí mo ní fún kò tó ti reason. Ọmọ yẹn ò dé ní ṣubú. Àmì lórúkọ Jésù. Àwọn fún ìgbà àti mo jọ́ àtàwọn kankan sílẹ̀ tó má gbàgbé. Thank you so much. Honestly, host, mo ṣe ẹ má jẹ́ kí n sọ that is just between nǹkan tó fẹ́ sọ is just between me and God. Ọmọ yẹn ò ní ṣubú lágbára Ọlọ́run. Àmì lórúkọ. Ó ṣe this other guy ó ṣe show fún ọmọ yìí. Ṣé mo rí pé tá a bá wo show kan tó ṣe? Ó sọ bẹ́ẹ̀ pé àwọn pe onífá wá sílé. Pé ifá tó dá. Ìgbà tó máa padà sọ̀rọ̀ ẹ̀ǹdẹ̀ ọ̀rọ̀ ifá yẹn mi ò mọ bó ṣàṣe sọ pé wọ́n ní ìgbéraga ní the other party yẹn máa fi dáhùn nípa ọmọ yẹn dẹ̀ fọ́ sí nǹkan tó ń set up fún náà tó ń set ẹ̀ ní. Because the thing is this Hello? Bonjour. Who is on the right place? I better call me for this morning. Yeah, I'll never call you. Okay, mate. Call you now. Join. Ejo, please let him speak. and don't let us be biased here. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. God will bless you. Even àwọn tó jẹ́ government officials gan on the bribe office. Don't let us go to that aspect, please. Ṣùgbọ́n àbẹ̀yàn. Omi ta máa ń kú fún foreign songs ni àwọn African rappers ni JZ nǹkan náà 90s 98 ni African music ó sì bẹ̀rẹ̀ sí. And when it comes to Fela has done so great worldwide. Fela is a musician. He knows in and out of music. Fela lórí stage tó bá ń perform. Fela only handle the whole equipment himself láti play. From guitar, from saxophone, from trumpet, conga, talking drum. Fela kò sí nǹkan tí ó lè play. Now let's now come back to our new generation artists. Mélòó nu wọn ló lè dúró lórí stage tó máa play nǹkan tí Fela ń play? You understand? Wọ́n ti make it easy to understand that all the sequence beats láti system tó dẹ̀ máa perfect. I have a studio. Àwọn artists kan wà tó máa ń wá sí studio tó yẹ pé tó máa fẹ́ ṣe production. Ẹ máa ní láti tì wọ́n mọ́ studio lóru ni láti produce orin wọn fún wọn láti mix ẹ̀ láti master ẹ̀ láti fine tune voice wọn. Wọ́n ti mú kú mu, wọn ò lè rántí mọ́. Ẹ jẹ́ kán lọ dúró sórí stage bí Fela ṣe ń dúró yẹn kẹ́ni kan perform kán má máìmù sí orí orin tó lọ ṣe ní studio yẹn kán go focus kán stand on the stage in the crowd kán dẹ̀ máa kọrin pẹ̀lú full equipment ẹ rí i pé a lè achieve anything from them. So I will say my own opinion bí Wizkid ṣe tàsí Fela yẹn no. For me wà ridiculous. Fẹ́mi ó lè má lọ́pọlọ I mean sorry to say Ṣeun lè má lọ́pọlọ. You understand me? Lè rí Fẹ́mi tó ṣe nǹkan tí Ṣeun ṣe yẹn. Ìyẹn ni kúrò náà wà ń bẹ̀ náà which is Fela's dancer there I mean ọmọ Fela náà ẹ ti understand? Òun náà lè ṣe nǹkan tí Ṣeun ṣe yẹn. You understand? Ṣeun ó ní nǹkan tó ń lé tó fi ṣe nǹkan tó ṣe yẹn. Our mission accomplished. You understand? For me, I would say Wizkid should have faced Ṣeun directly, not Fela.
Fela is too far. Fela ó jù gan. Irú mọ̀lẹ́ Fela ni. Ṣé mo pé? Now I will share something. Okay, how to nominate Fela for Grammy Award? How to nominate Fela for Grammy Award? She's not going to let you talk to. Nobody is reading Fela if you don't get the gist of this morning. Nobody is ridicule you. That is 100%. Everybody knows that it's a legend. And this same Wizkid accepted that, okay, Fela is Baba for life. That is why you can see him coming up to speak about him. He give him the 100 respect that Fela deserves. Which you know. Okay, if the fans are now coming out like because of Fela Walele, it doesn't matter. And let me say it clearly today. Wizkid will always be Fela of our fancy Wizkid. Either you take it or you leave. Yes, of course. Yes, of course. Oh my dear Baba for life only. So, but Wizkid whoever so we pay hey. What the hell for charging? Whoever so we pay okay, ipò ń jẹ́ whoever so we pé òun jẹ́ ó jẹ́ bàbá ipò ń jẹ́ bàbá ń gbà. Whoever sọ wípé ó jẹ́ bàbá òun jẹ́ bàbá Fela. Nítorí wípé ẹ̀rí kankan sọ báyìí lórí ọmọ tó jáde for 7 days tó fi ń bu tó jáde for 7 days tó ti sọ̀rọ̀. Nínú nǹkan gbogbo wa kà wá nínú òyìnbó kéèyàn máa sọ̀rọ̀ fúnyàn fún ọjọ́ kan ọjọ́ kejì ò dáhùn. Ó dẹ̀ bú bàbá ọmọ yẹn ẹni kí Wizkid má sọ̀rọ̀ who does that? We apologize. Nobody is talking about people shouldn't respect. There should be 100% of respect given to people. When respect is reciprocal, everybody respect yourself. So if you can't find respect, that doesn't mean you should not know your boundaries. You want to go away from the boundaries. So, in fact, she begged you to come on here, so only Wizkid. A small boy. Wizkid no big pass anybody. Wizkid only can everybody go and sleep. If that guy can say so, it means that wọ́n mi ò tẹ̀ pé wàhálà òun ti gbà pé òun ò tóbi ṣàjẹ́ kí gbogbo kálukú lọ jákẹ́. That's a good thing, yeah. Ó sọ bẹ́ẹ̀ náà kí lẹ tún fẹ́ kó sọ and you don't want him to talk. Who are those people? Táwọn lọ́dọ̀ ni. And you can not know why Wizkid má sọ̀rọ̀. If Wizkid cannot talk, that means Seun too cannot talk. And you know, ẹ tún sọ náà ẹni pé ẹjọ́ lè fi ṣèyí ẹni káwọn ló sọ̀rọ̀ máa pè é. At the end of the day, ẹ tún sọ wípé Seun tún sọ gan wípé òun mọ nǹkan tó òun ṣe kí lòun ṣe. Ṣé fẹ́ tí àgbẹ̀ sílẹ̀ ni? It's very bad. That's very bad. What I'm saying, because I think Seun àti Oda, right? Wizkid lè fún lésì. But what I'm saying is, ọdún pàtàkì gan àbí kí ló sọ yẹn ni olúfọ́lù tẹ̀lé pé àwọn jẹ́ ẹ̀kọ́ báyìí ló ṣe láìfù yẹn tó sọ pé òun pàtàkì gan and they will always say that yes they will always say that wọ́n máa fún bàbá ẹ̀ ní 100 times because he's coming for somebody father. Ẹ̀wọ̀n náà máa jẹ́ ká máa sọ̀rọ̀ if somebody is needed that doesn't mean wípé ọmọ ẹ̀ náà kó má lọ́pọlọ ni tọ́mọ ẹ̀ ò bá lọ́pọlọ wọ́n máa fún náà kí lóbìnrin tó bá lọ ní ọkọ ni tí ò bá ti dẹ́kọ̀ọ́ wọ́n sọ wípé ìyá ẹ̀ ò pẹ́ bàbá ẹ̀ ò pẹ́ it's not that pé ìyá ẹ̀ ti bàbá ẹ̀ ò pọ̀ náà kò nítorí wípé kò lẹ́kọ̀ọ́ ni nítorí wípé kò respect ọkọ ẹ̀ kò respect àwọn family ọkọ ẹ̀ wọ́n máa rán sílé torí wípé Fela jẹ́ legend that doesn't mean wípé okay téèyàn bá gan wá jẹ́ legend ṣé yẹn wá ní wípé káwọn ọmọ ẹ̀ má lọ́pọlọ ni àwọn ọmọ ẹ̀ ò lọ́pọlọ náà káwọn ọmọ ẹ̀ má lọ́pọlọ ẹ̀ ní bọ́sì kájẹ́ máa sọ̀rọ̀. No. We shouldn't support something that shouldn't support. Anything we need support. I've said it. White Wizkid not she might reply. But I think something you can't teach somebody how to react. Wizkid ló mọ nǹkan, òun ló mọ position tí ìyá àwọn àti bàbá òun wà nínú ọkàn òun. Òun ló mọ ìyà tí Wizkid jẹ kó tó dé level yẹn.
when somebody is now coming out it won't be easy. Èèyàn kò lè wá fún ìyá mi bẹ́ẹ̀ ṣe bí mo ṣe wà yìí kí n má wà fún ẹ ní millions of pounds. Ẹ̀jẹ̀ ní sùúrù àti sọ̀rọ̀ wa látàrọ̀ bọ̀dá yẹn sọ̀rọ̀ èèyàn mélòó ló ń sọ̀rọ̀ ṣé kí èèyàn tó ń sọ̀rọ̀ báyìí ṣé kó má sọ̀rọ̀ ni tẹ bá mọ̀ pé ẹ̀ lè sọ̀rọ̀ yẹn máa lọ àwọn tó ń sọ̀rọ̀ wà ń bíbí èèyàn sọ̀rọ̀ adẹ̀ ẹ̀ analyse nǹkan ṣáà sọ wípé kọ́ńtẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ẹ máa jẹ́ ẹ máa kánjú ẹ máa kánjú àwọn tó ti wà bí ń kọ́ Mr. Big ty bó ṣe rí nìyẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí it's true kò easy Wizkid ló mọ nǹkan tó ń fíw olómọ ọ̀rọ̀ tó ti sọ sí ọmọ yẹn tó decide láti sọ̀rọ̀ ìyá ẹ̀ jẹ́ ìyàlé lórí bàbá ẹ̀ jẹ́ ìyàlé lórí tí wọ́n bá expect wípé bàbá Wizkid ò jẹ́ èèyàn kankan ṣẹ̀bọ́n ló bí Wizkid dẹ̀ ti dà èèyàn lálẹ́ ni so let's respect the father too. Ẹ wo bó ṣe rí dínkù bàbá ìwọ ọmọ yẹn náà it's not good ẹ wá léèyàn kan jẹ́ legend téèyàn kan bá jẹ́ legend nǹkan ẹ tí ò jẹ́ legend tó bí legend náà nǹkan ẹ respect bàbá tiẹ̀ náà. Má jẹ́ ká bàjẹ́ ó yẹ sọ̀rọ̀ Mr. Ahmed. Ó ṣe Mr. Ahmed ló kọ́ ọ́ tó rọrùn káàrọ̀ mo kí gbogbo rẹ̀. Àdúrà ti tèmi ni wípé gbogbo Wizkid yẹn kọ́ ló máa jẹ́ kó wálé kọ́ ló máa sọ dẹ́ni ẹni. Tẹ̀rí tó kàn ń ṣe kíní fún mi lórọ̀ bọ̀bọ̀ ṣeun yẹn ni wípé wọ́n ní ẹni tí ò ní irú ẹni kò lè máa yẹ ẹni. Because number one bí Wizkid ṣe wà yẹn àkọ́kọ́ náà tí Ọlọ́run bá gbà fún ìyẹn láyé yìí ẹ jẹ́ ká wọ̀ ọ̀dà náà káwa náà ká gbà fún. Then àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n ní wọ́n compare Wizkid pẹ̀lú Fela. Báwo ni ẹ ṣe lè máa compare òkú ṣé ó pọ́ tí kí wọ́n máa fi ẹni tó ti kú kí wọ́n máa fi wé àlàyé ni kò possible náà. Gbogbo wa tàjẹ̀ wálé ayé yìí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run dá wa gẹ́gẹ́ bí olùránṣẹ́ ni ẹgẹ́ ti báyẹn Ọlọ́run dá wa bí olùránṣẹ́ ni so etí Ọlọ́run rán oníkálukú lóníkálukú ṣe ibi tí Wizkid dé lónìí kò gbé ara rẹ̀ débẹ̀ ipò tọ́lọ́run gbé sí ni so tiwa ní láti support ẹ̀ tọ́lọ́run máa gbà fún ká gbà fún wọn náà. Then ètò kan dùn mí ni wípé ẹ má bínú pé mo sọ̀rọ̀ yìí o but mo rí bí ìgbà tó jẹ́ wípé ìlú wa Nàìjíríà yẹn kò sí òfin bẹ́ẹ̀ ní Nàìjíríà nílùú wa yẹn kò sí òfin torí wọ́n ní ìlú tó fin bá wà ẹ wo gba tí bọ̀bọ̀ ṣeun yẹn tó gbá ọlọ́pàá létí bó ti wù kí bàbá ṣeun jẹ́ lẹ́jẹ̀tì tó pé bàbá yẹn wà ní ọ̀dà òfin ni àbí àwọn ọmọ ẹ̀ tí wọ́n máa lòfin kò yẹ kí wọ́n ṣèdájọ́ ẹ̀. gbogbo àwọn kan yẹn dẹ́ àwọn kan tó wọ́n jáde kéèyàn wà lórí ṣiṣẹ́ kó wá sórí social media kó wá máa gbéyàn sí pé kó wá máa ṣẹ́ pé kó máa gbé bàbá àwọn èèyàn sí pé bàbá àwọn kan wọn ti bá ti sọ̀rọ̀ àwọn kan wà tí bàbá wọn wà láyé tó yẹ pé ìfẹ́ lọ́ba wà láyé gan kò ní ju bàbá wọn lọ. ó yẹ kéèyàn máa respect àwọn èèyàn náà so nǹkan tí ṣe ń wá nǹkan tó ń ṣe yẹn ní tó bá rí díẹ̀ òun gangan ló fọwọ́ ara yẹn fà á táwọn èèyàn bá jáde táwọn èèyàn bá sọ̀rọ̀ anyhow tí ò bá sọ̀rọ̀ kó bú bàbá àwọn èèyàn ta ló fẹ́ bú bàbá yìí so gbogbo àwọn kan yẹn wà ń bẹ̀. ẹ ṣe sọ bẹ́ẹ̀ mà. Ẹ ṣe ìyá mi God bless Ọlọ́run àkókò yín lé. Ṣéun ó sọ òkò ní Wizkid sọ ògúlùtù lù ẹ́ ògúlùtù dẹ̀rí bá ba òkò ní. Ọmọ àgbà tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni o ò ní mú orúkọ tí bàbá ẹ̀ ti build for years kó wá bàjẹ́ lọ́jọ́ kan. À ń sọ̀rọ̀ sí wọ́n ní bàbá ẹ̀ lu kóńgà bẹ́ẹ̀ ló ní ìgbà yẹn ó gbọ́dọ̀ lù nítorí ó gbọ́dọ̀ kígbe kó tó jẹun ní ìsìn tó bá yẹ kó gbẹ́nu sí máìkì lásán kó ṣe yíyí
ayé abá ẹ gbọ́ so lọ jókòó ara ẹ jẹ́. Ìkejì, respect is reciprocal. When you respect someone, they will respect you. 100%. You've been talking about this guy for over 6 days. This is the answer you have. Ó wá rọra ju ọ̀rọ̀ kékeré kan nígbà ayé bàbá ẹ̀ má bínú o nítorí o ti tọrọ wọ́rọ̀ báyìí. Lẹ́yìn tó ń jẹ́ òtún wà. Tí Wizkid bá tẹsẹ̀ bọ́ òtù wà láì ẹgbẹ́ lẹ́mìí mi ni tó bá tẹsẹ̀ bọ́ òtù gbogbo ẹ̀ máa wọ́ ariwo máa ya ni tó bá ní kí èrò ṣe máa pọ̀ èrò tó bá pọ̀ ẹ̀ ṣó wọ́n pọ̀ gbà táyé bàbá ẹ̀ tó ló ti tọrọ wọ́rọ̀ báyìí àwọn ẹ̀ máa du òkòlù ẹ̀. Gbogbo àwọn ṣé TVCTV tí wọ́n sọ yìí nítorí pé ẹ̀kọ́ ẹ̀ kò ní ṣe kò lábọ̀ kásìkò ajé enterprises ló ṣe lọ́jọ́ kò sí àwọn ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́mọ máa dá sí wọ́n ṣẹ́nu gbẹ̀ bí ìdérí epo. Ẹ̀ ń sọ̀rọ̀ sọmọ lọ́mọ nígbà tí ṣéun ti sọ tí tí ó bù ìyá ó bù bàbá ẹ̀ gbogbo yìí ò rí nǹkan kan ṣe sọ́wọ́ àlè ní gbogbo yìí. If not that, ọmọ yẹn jókòó wù ẹ́ ìwọ ní òṣè tí ó ń ṣe tẹ́sí ní máikrófóònù òun ló ń ṣe ní àbíbáwo lóní ohun ọ̀kan tó ṣe àponú ni ẹ ṣeun ó ju mí lọ o. Àponú ni ẹ ìwà tó wù yẹn èmi ò lè wú nítorí mo gọ̀. Tí ò bá kí ṣe bẹ́ẹ̀ ni ṣé òun bínú orí ni? Ṣé òun bínú orí ni? Ẹni bẹ́ẹ̀ ló ń gbọ́ orí ẹ. Bàbá ẹ ó ti ní lẹ́gísì yẹn sílẹ̀. Bàbá ẹ ti ní lẹ́gísì yẹn sílẹ̀. Ìwọ́dẹ̀ tí ó dẹ̀ fẹ́ bàjẹ́. This guy respected your father. That is the main reason why he has the tattoo. Ìpè live on legendary. Ló ṣàlẹ̀ sọ̀rọ̀. Àṣẹ tó sọ̀rọ̀ tó ti fẹ́ Kí wọ́n dákẹ́jọ rọ́bìṣì ló sọ̀jọ́. ẹ̀yin ní ká Àwọn olórí burúkú ni yàrá ya ẹ̀ ni. ẹ má sọ̀rọ̀ mú wá Ó bínú ẹ má sọ̀rọ̀ mo ti drop you can abuse someone here. Mo drop ẹ má sọ̀rọ̀ yín you can abuse everybody here. Anybody àní mo ti drop ẹ. Yóò bá kí n ṣe wípé o fẹ́ kọ́ máa sọ̀rọ̀ sí bàbá ẹ. Bàbá ò ju bàbá o. Bàbá ẹ kọrin òun náà kọrin bàbá ẹ mú gbó. Ó kò jẹ́ pé èjì lọ fi jura wọn lọ sí o. Má gbé wèrè wá lórí social media kò sẹ́ni tó fẹ́ wo wèrè ó ti pẹ́ tó ti ṣì èrè o. Ìjọ kìíní àná tó bá kí ṣe pé o fẹ́ yọ bàbá ẹ lẹ́gbẹ̀ẹ́ ni ìwọ náà ló lọ gbọ́dọ̀ pàlẹ́ sí ìwọ burúkú tó ṣe yín gàgàgàgà eyín ẹ̀ tó jóná bí eyín ẹran yẹn. O ṣe títí ọlọ́pàá létí ìgbéraga olówó ẹ lẹ́wù. Only you in your family your noise is too much. Kí ló dé? Why can't you just keep quiet? Now o ti mú ẹrẹ títí ẹ sọ ti fi yí bàbá ẹ. Wo ọ̀rọ̀ tí bàbá ẹ jọmọ ẹ sọ sóní I'm bigger than your father. Wizkid wẹ́ẹ̀ ṣọ́ máa le o. Ọmọ Ìjẹ̀bú ọwà yóò dẹ̀sùn kó lọ ilé rẹ̀ tààrà because wọ́n ti wọ́n ilé etí tiẹ̀ náà ni wọ́n ilé wọn kó sọ̀rọ̀ sí wọn. Òun wá sọ̀rọ̀ kan Nàìjíríà wá gbẹ́ nígbà ẹ̀rọ mọ̀ pé bàbá ẹ̀ lẹ́gẹ́ndìrì. Bàbá Wizkid náà ti bí lẹ́gẹ́ndìrì ẹ̀ lọ́jọ́kọ̀ọ́. Tẹ́ ẹ̀ bá mọ̀rọ̀ sọ ẹgbẹ́nu dákẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀rọ̀ dá sí ẹgbẹ́nu dákẹ́. Sometimes when you see another acting like a child, ọpọlọ kì í ṣe pé kò dàgbà irọ́. Kò ṣe pé ọpọlọ ọmọ kékeré lè ní ọpọlọ ju àgbàlagbà 50 years old lọ́mọ 19 ó lè advice ọmọ 50 bàbá 50 years old. So please keep quiet. Nobody wants to hear your voice again. Go and focus in your music. Music ẹni mélòó ló ń gbọ́ ṣé ẹ̀ ń bínú orí ni bọ́dà bọ̀ yìí ṣì máa jáde fún ẹ. Gbogbo wọn ṣe wọ́n yìí máa sọ̀rọ̀ sí ẹ tó ó ti ju òkú báyìí wọ́n máa ju ògùn tù gbẹ. Tẹ̀bí dẹ̀ máa jọ jẹ́. Ọ̀rẹ́ wọn ni. I rest my case here. God bless you guys. Thank you so much. That is not right. Anybody can speak whatever you feel you want to speak. You are need to rule now. You cannot be rude. You can't rude the place. Allow me to rude late. I'm giving I'm addressing issue. Charlie, you can't just come up and just abuse that woman like that. She's talking. Mr. Ola.
I see the way you are just talking to a woman. And I can't so no lele. You cannot even give her that respect. Talk less of she's not mentioning your name. She's talking about Sheung. Why do you have to do that? It's not good. And I respect what and so lele. Let's respect one another. Tori, we prefer sorrow about somebody. That doesn't mean you should disrespect somebody else. She's talking. She's not talking about you. Educate your sorrow. When somebody is talking, let the host. Because me, better any kokolo. Me so very kokolo. Ṣẹ́yìn ni mo bá sọ̀rọ̀ ni. Mr. Smart ẹ sọ̀rọ̀ jàre. Mr. Smart ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ máa dún gbẹ́lò mi kò sọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀ yín sà. Ọ ṣàdúrà fún un. Lágbó ló gbogbo ọdẹ bá bí Àmì sà ẹ ṣe sà. Mo láìkí kí bá ti máa rí ọmọ àgbàlagbà tó jẹ́ pé wọ́n mọ̀ tọrọ sọ́mọ̀ tọrọ. Ṣáyé kan tó ń ṣe ṣe wọn kú tí ẹ̀rọ gan ni pé làgọ́ wíṣ pé kóhun kó jẹ́ Wizkid gangan kóhun kó jẹ́ Wizkid pé kó jẹ́ kóhun lo ohun lọ́wọ́ ọmọ máa láìkí bí Wizkid yẹn gangan. Nǹkan tó ń ṣe gbogbo nìyẹn ọmọdé kí ọmọ àgbàdo àwọn pé ọlọ́mọ jẹ́ kí èèyàn rí ẹni tó bá ọ̀tá tó yẹ pé tó lè àìdí ẹ̀ ó jẹ́ ó èètì ẹ̀ gan kò lè tún lè àìdí ẹ̀ pé mo èètì ẹ̀. Torí pé wájú tó bá ní ọkọ̀ tó ṣẹlẹ̀ ó tún sọ Wizkid pé ipò tó ń sọ ojú tó ṣe ọkọ̀ máa yọ̀ pé tó. Nẹ́tíwọ̀kì yín ò dá mi. Kò sọ̀rọ̀ irú ọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n á ní pé kó sọ̀rọ̀ yẹn wá sọ̀rọ̀ ṣé ó kí bá ti túbà sọ̀rọ̀ ṣé ọmọdé ọba ìṣọ̀ máa kó lẹ́yìn Wizkid gba àwọn táwọn sọ́pọ̀ tiẹ̀ ọdẹ fi wá ṣépè tó dẹ̀ sọ̀rọ̀. Ebi mo yẹ wà ẹ̀sẹ̀ ọmọ ìkéré ni mi ò àmì 20 years old láti bí mi 90 years old. Mi mo ti fẹ́ bá wà láyé ìyá ọmọ tó kò jẹ́. Nẹ́tíwọ̀kì yín ò dá sáà tẹ̀ wá ẹ̀ǹjọ́ ọ̀rọ̀ gidi lẹ́dẹ̀ wá ń sọ. Ojú mi. It's just a pity. Bá àgbọ̀ yín bọ̀ at least ẹ wọ́n. Nẹ́tíwọ̀kì yín ò dá ẹ sọ̀rọ̀ ní sà. Ẹ ṣe tí Fela bá wà láyé ọmọ ìjúlò ní Fela máa jẹ́ mà. Dájú mi sì ṣe wà mí. Dájú mi sì 90 years old. Mr. Adébáyọ̀ ẹ̀jẹ̀ kan tún ara yín kẹ́ ẹ rí ìtìlá. Ẹ máa sọ̀rọ̀ Dájú mi sì 90 years old. Dájú mi is 90 years old. Kẹ́ni kan máa sọ pé kó máa fi bàbá ẹnìkan ṣe pé kọ́ máa ní kọ́ gbé ẹnìkan ò lè sọ̀rọ̀ pé tó pé bàbá ẹnìkan jẹ́ bákan. Jésù tó jẹ́ Jésù gan ṣẹ̀ gan. Àárín àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ láì dáná. Jésù tó jẹ́ Jésù. ọ̀rọ̀ ńlá. Ẹnà ọlọ́run tó tún jọ́ ọlọ́run gan. Àárín àwọn tó máa sọ pé ọlọ́run kíta lọ́lọ́run kíníkan kíníkan. Ìyẹn mí pé ayé parí ọ̀dẹ̀ mí pé anything now. Àwọn Yorùbá dẹ̀ máa ń gbàdúrà pé kí ọmọ àgbàdo pé kódà gan bí pẹ́sẹ̀sì ṣe wà tó bá fẹ́ ṣàjà fẹ́ni wọ́n ní pẹ́sẹ̀sì ṣe dájọ́ fẹ́ni kan sí pẹ́sẹ̀sì fún àyà sọ fẹ́ni ẹ̀ gbà mo gbàdúrà kó tún jù mí lọ ẹni tí kò ṣe ẹni tó kè ṣe fámìlì ọ̀ tó bá fẹ́ ṣàjà fẹ́ni yá ni mo gbàdúrà kó tún. báwa ráńdọ̀ pẹ́lú mi náà tún sì ti sọ̀rọ̀ ó máa àlàfẹ́ máa dáhùn èèyàn ládàá ẹ ṣe sà. ọ̀rọ̀ má lẹ̀dẹ̀ sọ dúpẹ́ lọ́wọ́ yín ojú òní tí ó yá Mr. Ọlá ẹ sọ̀rọ̀. Ẹ̀kọ́ tèmi fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn ni pé ìgbà tí wọ́n sọ pé kò yẹ kí Ṣeun Kútì kò yẹ kí Wizkid kó ta sí Fẹlá Ṣeun Kútì nìkan ló yẹ kó dá lóhùn èmi kàn wò pé èèyàn kò rí pé bàbá mi ní ẹlẹ́nu rírùn kí wọ́n sọ pé ní bàbá tiẹ̀ ó ń ta sọ́sọ́ kò mí sẹ́ẹ̀sì bẹ́ẹ̀ yẹn so oníkálukú ló mọ bóun ṣe rí inú fámìlì ẹ̀ ló mọ bí bàbá ẹ̀ ṣe special sí so ìgbà Ṣeun Kútì ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀ fatafata sí bàbá oníbàbà anybody ò jáde fún un kò sẹ́ni tó sọ̀rọ̀ ìgbà tí Wizkid náà wá ta sí bàbá tiẹ̀ bàbá ní bàbá ń jẹ́ Yorùbá níbi òjù bí bá a ṣe bẹ̀rù òun la bọ̀ mọ́ nǹkan tí mo fẹ́ sọ sí òjù bẹ́ẹ̀. ẹ ṣe ti ń wò ó ẹ ṣe ṣẹlẹ́yìn tẹ bá wá sókè tẹ bá wá ń búyàn ìwà Ṣeun ló wà lọ́wọ́ yín bí Ṣeun ṣe lẹ́kọ̀ọ́ lẹ́yìn náà lẹ́kọ̀ọ́ the same thing category kan nìyí being the fact you want to speak about Ṣeun that doesn't mean you should disrespect somebody else again
it's not good. Nígbà tí o ṣe ẹ̀yin ni ṣeun tí wọ́n ń bú, bó ṣe ká ẹnìyẹn lára ló ṣe fún ṣeun. Let that person speak. Ẹ̀yin ẹ mọ̀ bu ẹnìyẹn, ṣe bẹ́ẹ̀ yìí ń ṣe ṣeun. Ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ dákun. ẹ ti rí pé fámìlì àwọn ṣeun ni onítọ̀hún yẹn olófo náà lòun náà bóyá máa bá ẹ bóyá máa gbéyàwó ẹ ṣe pé obìnrin àgbàlagbà ń sọ̀rọ̀ òun ní suspect àgbàlagbà. ó ṣẹjọ mo fẹ́ make point kan ìjọ má bínú it's just a point. Ẹ mèkẹ́. ẹjọ ṣe rí there is something that we are mixing up here there is something called generational evolution. ṣe rí ìran kan lọ ìran kan bọ̀ ni. And people are saying that you can't go to Jamaica and talk. It's a lie. People of this generation will compare their current artists with previous one to measure progress. It does not discredit the past. How do you measure individual success? It's by certain metrics without diminishing the pioneer status of Fela. But to say that we will not compare is also wrong. The only way we can measure in Nigeria àwọn olórin wa ti tẹ̀síwájú o is by looking at the past. Kí la máa wò pé commercial base wọn we can look at the commercial base pé wọ́n ti lọ o we can look at the fans tó ń ní pé fan base ẹ̀ ju ti Fela lọ o but that does not diminish the achievement of Fela as the pioneer as bàbá tó ṣiṣẹ́ tó dẹ̀ jẹ́ pé gbogbo táwọn ọmọ ẹ̀ bá ní glory ẹ̀rú náà ló máa tún gbà. But to say that we will not compare our fan base Wizkid comparison tó ṣe yẹn wọ́n fi ń attack Fela no ẹni tó bá ní envy lára ló máa sọ yẹn. There is nothing wrong in that, even that comparison, and that does not diminish the status of Fela in any way. Thank you. Ayẹyẹ Yorùbá ìdìbò nígbà tó ṣe. Bóyá Mr. 45 ó yẹ sọ̀rọ̀. Ẹ káàárọ̀. Ẹ ká. Mo kí everybody o, mo dẹ̀ gbọ́ gbọ́ everybody sọ in fact ọlọ́run máa fẹ́ wọlé lálàkàyè dáadáa. Ìkan tí mi rí ń bẹ̀ àwọn èèyàn tó ń support Ṣeun wọn ò gbọ́ nǹkan tí Ṣeun sọ dáadáa. Ó pre-plan gbogbo nǹkan tó ṣe yìí ni emotional blackmail dẹ̀ wà ń bẹ̀. Because lẹ́yìn ìgbà tó ṣe 7th day dáàtì sọ̀rọ̀ pa ó ní èjì lòún ṣe èdè dẹ̀ ti mú that means pé ó fẹ́ response yẹn ọmọ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ kò dẹ̀ sẹ́ńtọ́ máa bú bàbá ẹ̀ tí ò ní sọ̀rọ̀. Then Ṣeun gbàgbé nǹkan pé Nàìjíríà ló gba nǹkan tó gbà yìí o because bí ó ṣẹ̀wọ̀n o á tẹ̀lé wà lẹ́wọ̀n o ká ní táìmì yìí ní Fẹlá wà ní kò sí pé Fẹlá ẹ̀wọ̀n ìpè ó bú jọ ìjọba kọ́ ẹ̀wọ̀n ọmọ tó ń bá sùn gbà ẹ̀ ó máa wà bẹ́ẹ̀ kò yẹ pé mo rẹ̀ tẹ̀síọ́lá but crime tó máa wà lóhùn ẹ̀ nísìn ó máa pọ̀ ju tẹ́lẹ̀ lọ. So tí ọmọ máa sọ̀rọ̀ ó láti máa wò pé kí ni bàbá mi ṣe tó fi impact life mi. Tí Máìkì sọ̀rọ̀ kan tẹ́ bá lọ wo fídíò ìtàlejò Máìkì ó sákúlẹ̀ gan ó ní kò sẹ́ tó fẹ́ dáadáa fún ẹ̀dùn bàbá ẹ̀ lọ. Mo jẹ́ wọ́n pé Fẹlá fi gbàdúrà pé kí Ṣeun supersede òun. Bí Ṣeun ṣe ń kọrin ẹ lọ́wọ́ Fẹlá ẹ̀fẹ́ mi ìlú. Ẹ jẹ́ bá mi tún ọ̀rọ̀ yẹn sọ ẹni tí Fẹlá bá wà ní kíní pé. Ó máa fẹ́ kí Ṣeun supersede òun. Rárá ìdílé kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn kò ní ìgbọ́ dáadáa. Tí Máìkì sọ pé kò sẹ́ tó fẹ́ kó da fún ẹ̀dùn bàbá ẹ̀ lọ. Rárá ẹ sọ wípé tí Fẹlá bá wà láyé wọn ti wà lẹ́wọ̀n báyìí kíní kan tó. Náà àti pé gbogbo àwọn tó ń fẹ́yàn bíi 20 gbogbo àwọn tó wà ní ṣáà ìgbà yẹn gbogbo bóyá ń ṣe gbogbo kìíní gbà yẹn ó ṣe good role model òun yẹn like kò ṣe personality ẹ̀. Wọ́n ti gbé lọ sọ́kọ̀ wọ́n ti gbé lọ sí court àwọn èèyàn ti bínú. Wọ́n tó nígbà yẹn gbogbo gbà yẹn ó lọ gbà yẹn but nísìnyí kò lè lọ mọ́ because life ti change. Tó bá bọ́ kékeré sọ̀rọ̀ sí àwọn ayé máa rí sí ẹni. Nǹkan tí Fẹlá ṣe ń gbé ó fọ́ mọ́rì 27 éjì làwọn ọmọ 27 tó fẹ́ gbà yẹn. Éjì wo làwọn ọmọ 27 tó fẹ́ gbà yẹn. Éjì wo làwọn ọmọ 27 tó fẹ́ gbà yẹn. Kọ́ lọ fẹ́ fà éjì wọn bóyá ọ̀dà éjì wọn làwọn àbùkù sí lára wọn. So tí ẹ bá máa sọ̀rọ̀ kó kọ́ wọlé ẹ̀ kò sẹ́ tó discredit Fẹlá tó láìmọ̀ ní láì Fẹlá. But tí Wizkid bá ṣe bí ọmọ ju ìwọ lọ the same Wizkid bá Fẹ́mi kọrin o tó ní ẹ́bùlò o jayéjayé òun àti Fẹ́mi lọ́dọ̀ kọrin yẹn. Fẹ́mi jẹjẹrẹ is a legend of his own náà lè kàn bí Fẹ́mi àti Fẹlá in any way Fẹ́mi dá dúró ni kí ni Ṣeun fi dá dúró kí ni nǹkan tó ṣe ta lè sọ ká ló lè ṣe àwọn orin méjì tí Fẹ́mi ti kọ Ṣeun ti kọ ká ló lè lẹ méjì ní platform pé orin Ṣeun lélẹ́yìí o. Even the Burna Boy tó gbé chain sọ̀rùn ìgbà tó bẹ̀rẹ̀ pé ta ni greatest artist ẹ̀ Nàìjíríà ó ní Saheed Òṣùpá ni
mọ̀ kí ló ṣe ṣeun ó pípa àná ọmọlọ́mọ fẹ́ kó fẹ́ ó ti mọ̀ pé tọ́rọ̀ ẹ bá jáde ọ̀hún ní mọ́rọ̀ tó ọ̀rọ̀ Wizkid ló máa kú. èèyàn kan náà kí bọ̀. kí ló so ọmọlọ́mọ òṣèkọ́ fún ẹ ó kàn live life ẹ ni ó dẹ̀ ń jowú ni nǹkan tẹ̀lé nílẹ̀ ní owú lásán ni ó bá dẹ̀ pọ̀ sí bẹ́ẹ̀ ó máa lọ́lẹ̀ bẹ́ẹ̀ gbogbo ọ̀gá tó fi gbóhùn ní sí orúkọ tó ní ìgbà mélòó lórúkọ fi parẹ́ ọ̀lẹ́ kọ́lé fógun ọjọ́ ìjọ kan nílé ẹ̀ máa wọ́wọ́ bọ́lẹ̀ tí ìṣe ń bá continue báyìí downfall òun àti family ló wá ẹ̀ so thank you. ẹ ṣe ilé òní bàjẹ́ ó yá ẹni way one ó yẹ sọ̀rọ̀ kí Ọláìtàn sọ̀rọ̀. Hello ma, Chigo ma, Àgbáyé Dalẹ̀ ma. So, Sherry, I will just touch one or two things because basically me would against what any parent, but not until when I saw what was being done on TVC and all of that. And Omo Yoruba and Mother, so I will say one thing. Sherry, we Yorubas, we have this thing that I don't know how to say it. Like we have, okay, Kema Sompe, Kusinko don't find Balaga, she won't feel Romodi Jenny. So now, for every action, there's always a reaction. Now, this guy has been putting banter Wizkid for how long? Now, Teba will be one generation to sorrow, to so people yeki Wizkid is sorrow buying. Indirectly, she wants to grow more in shape. And I will tell you why. Now, ìgbà tí Ṣeun bẹ̀rẹ̀ sí ni máa bọ́ àwọn fáǹsì Wizkid tó sọ pé ipe ọ̀gá òun ò sọ̀rọ̀ ipe ayé àwọn fáǹsì ẹ̀ máa bàjẹ́. Now, indirectly, àwọn ọmọ yín náà support ẹ̀ so ti gbá àwọn yín náà ṣe pé. ẹ jẹun pàtẹ́wọ́ fún yín. So now, what are we trying to say? You have banter here. You can't teach a man how to react to. nígbà tẹ́ ẹ̀ náà tó Now, for you to come after him, he reacted, and I will tell you something that Wizkid only reacted based on Teba Buba Bami. Nisinyi, ma wan koto ma dun, Teba sọ fún yín, ẹ máa forí balẹ̀ ni. Now, this guy, Wizkid has always, everybody knows the kind of respect Wizkid has for his fans. Wizkid doesn't joke with his fans, and out of all the old artists in Nigeria, Wizkid is one of those artists that does not joke with his fan base. He comes to Nigeria every year to do a show to make sure he still has a connection with his fans. Now, one young fans and you expect him not to react. Now, Baba, you started saying anything, and one thing don't say what piss me off ni wípé o sọ pé tí o bá yọ tattoo bàbá ẹ kúrò lọ́wọ́ ẹ wípé kò ní fọwọ́ yẹn ṣe nǹkan rí who are you God? So one thing I'm just like we Yorubas, we need to do better because sometimes, a lot of time to get we talk out of sentiments and so now being that people should do anything, oh yeah, Wizkid forward there come out be àgbàlagbà ni àgbàlagbà tó bá ti ṣe landa o de ko ma fún ní size ni because there are so many things that yes, Shehu do say some things that make sense sometimes, but I was not expecting you banter someone for 7 days and you expect that okay, Coco, he shouldn't say anything. That's nonsense. And these TVC people that are also saying a lot of things to get the one sort of taking. I would say that I will rest my case here, ma. Thank you. I'm not worried. I want to be sure that because seriously, oh yeah, Miss Sister Ola. Oh yeah, so Sister Ola, Tom. Sister Ola, ma. Sir. Yes, ma'am. Okay, everybody. Ẹ̀wọ̀n nǹkan tí mo rí nínú nǹkan tó wà mí báyìí ni pé ṣe rí ọ̀dà Ṣeun àwọn náà tí àlàyé ara wọn wọ́n sọ pé wọ́n fi orúkọ bàbá àwọn ṣe kíní bọ̀ èmi ò rí pé ó ṣe kíní báyẹn ju pé ẹ̀ ń kílèmù pé dádì yín báyìí kò dẹ̀ sẹ́ni bọ̀dì nínú artist kan tó yẹ pé kíní tí wọ́n acknowledge pé kíní èmi máa sọ ní ìbáyìí pé nǹkan tó yẹ kí n máa gbọ́ orin Fela dé nìyí tí kò bá jẹ́ Wizkid mo ní mọ̀ nǹkan tó ń jẹ́ Fela. Ṣé nǹkan tí mo sọ yìí mo dẹ̀ máa gbọ́ tó yẹ pé ìgbà mi gan wà tó yẹ pé
mo lè máa lọ travel by tẹ́ pé nǹkan tí máa kàn gbọ́ lọ tí máa gbọ́ padà nìyẹn so àwọn people yìí ti ok ṣé kò ṣe kinní fún dáàdi kò gbàgbé kinní ó ní táàtì yẹn lọ́wọ́ bọ́ ibi tó ti dùn mí jù ni wípé number one mo ń wò pé ṣó yẹ kẹ́gbọ́n yìí máa ṣe báyìí ṣá because bígbà tẹ́ ẹ̀ ń fi orúkọ tí bàbá yín gbé sókè ẹ wá ti bọ́nú ẹ rẹ̀ like èmi wá ń wo kinní ẹ bíi pé ìlara ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé long live Lagos tí documentary Wizkid ṣe release yẹn ó wà tán lẹ́ẹ̀jì ọ̀nkúfẹ́mi nínú ẹ̀ bóyá torí pé òun ò sí ń bẹ̀ yẹn gbogbo nǹkan tó ń ṣe ó ń bọ́ sọ́dọ̀ ọ̀nkúfẹ́mi ọ̀rọ̀ lálẹ́ yìí tún sọ ẹ̀jẹ̀ nǹkan. bóyá nǹkan yẹn ọgbọ́n ló ń ṣe ó fi ń sọ̀rọ̀ always because kò sígbà tó bá wá ogún fans ó ṣe gbogbo ẹ̀ ó ṣe lé ó wá sọ fún pé bóun ṣe ń sọ̀rọ̀ tó kò lè sọ̀rọ̀ cause àwọn fans ẹ̀ so tó bá yẹ pé mi náà ni bóyá ká sọ pé mo ṣí ṣọ́ọ̀bù kékeré kan àwọn tó wá ń bá mi rajà kó wá máa bú wọn pé torí pé wọn lọ ń bá mi rajà kó wá rò pé mi ní sọ̀rọ̀ ìwé fẹ́ bọjà jẹ́ mi lórí ni. so ó dẹ̀ sọ̀rọ̀ ìgbà tó sọ̀rọ̀ gan-an ó sọ pé kò ṣe fún bí bàbá ẹ̀ bọ́lá kó ṣe ń sọ̀rọ̀ lọ ló ṣe padà sọ fún gòkè òun ṣe kíní ju bàbá ẹ̀ lọ kí ló wá fẹ́ ṣe kíní. bàbá ẹ̀ ti kú àwọn akáwà láyé nísìnyí la mọ̀ ṣé kò dé sí tàbá sọ gan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ṣé bàbá ẹ̀ nìkan ni ó jẹ́ activities nínú àwọn olóyìn ló forí bá gọ́ọ̀mẹ̀ntì wí ni àwọn barista náà ṣe tiwọn gbogbo wọn ṣe báyẹn lọ ẹ máa wá dúró sọ́nà ẹ máa sọ pé kìíní kan fẹ́ la kí ni nǹkan tí ẹ ṣe gangan tó jẹ́ pàtàkì ní gbogbo àwọn ìrìn àjò yìí ẹni ẹlẹ́ni ó ń ṣe nǹkan ẹ̀kú wá báyìí kò ṣe anything kò dúró sọ̀rọ̀ láàrin kó máa ṣe láì kú sọ kìíní ẹ̀yin lè máa sọ pé kò ní sọ̀rọ̀ ẹ̀yin náà lè máa sọ pé tó bá ṣe ó ti mọ̀ ẹ́ tó ti mọ̀ pọ́rọ̀ ẹnu òun ò dáa so mo mọ̀ pé nísìnyí tó wà lẹ́nu mi ò dáa rárá tẹ bá ń sọ̀rọ̀ sí mi tí n bá yẹn ti sọ̀rọ̀ ọjọ́ tẹ wá máa gba ìsìn yẹn máa gbà ẹ̀yin nǹkan lè wá wà lọ́la ó drag èèyàn fún 7 days tó bá mú 7 days yẹn tó bá mú sínú ìgbésí ayé ẹ̀ láìpẹ́ máa dájú bá yẹn lọ. ẹ ṣe sà ó ní Mr. Fẹ́mi bá lè sọ̀rọ̀. nígbà wo lẹ dé tẹ ẹ lè sọ̀rọ̀ Mr. Fẹ́mi bá mo lọ bí iṣẹ́. ẹ máa lọ ẹ sọ̀rọ̀ ìdílé yìí ẹ máa lọ sà ẹ bá wa lálẹ́ ẹ máa lọ ẹ ṣe sà ẹ sọ̀rọ̀ lálẹ́ ẹ máa lọ Mr. Fẹ́mi bá kẹ sọ̀rọ̀ Mr. Folú Mr. Folú. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Kálẹ̀ ilé yìí Lulus mommy. Nígbà téèyàn ṣẹ̀ṣẹ̀ dé tẹ sọ pé let him talk. Why do you have to reply like that? Ṣé bá ń pè wọ́n bó ṣe yẹ ká pè wọ́n ni? Lẹ́yìn Mr. Lulus, son of God is going to talk. After son of God, gods of grace he will talk. Káwọn tó sọ̀rọ̀ àwọn ló máa sọ̀rọ̀ last. Wọ́n máa fẹ́ máa lọ fún wọn lọ. ìyá mi nẹ̀ bẹ́ẹ̀ yẹn gbogbo nǹkan lẹ́ máa kà fún àwọn kọ́mẹ́ntàsì gan pàápàá. Nítorí ọ̀rọ̀ kọ́mẹ́ntàsì àwọn ni kó máa sọ nǹkan tí wọ́n fẹ́ sọ. Ó yẹ máa sọ̀rọ̀. Ẹ káàárọ̀ once again. He doesn't need to beg me and he's not even begging me. Wọ́n sọ wípé ṣá lè sọ̀rọ̀ o, mò ń lọ síbi iṣẹ́ o. That is what he said. So ẹ má máa sọ bẹ́ẹ̀ ṣe kó bá Wizkid yẹn tẹ parọ́ ọmọ lórí. He never even beg and he doesn't need to beg me. Do you understand? Ẹ sọ̀rọ̀ yín. So nǹkan tí mo fẹ́ sọ àwọn èèyàn ti sọ ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ṣe get nǹkan tó ṣẹlẹ̀ ní pé ok èèyàn ṣí revival crusade léèyàn lórí èèyàn kan fún odindi almost kìí ṣe 7 days o it's almost going to almost 3 weeks but 7 days làwọn èèyàn kọ́ tiẹ̀ ṣe ń sọ ṣe get èèyàn ń tákù fanbase kò tí ọkọ bẹ̀rẹ̀ pẹ̀lú Wizkid fanbase gangan ló tákù ó wá dé stage kan wọ́n á sọ pé imagine òun ń tákù àwọn fanbase Wizkid èyí tó jẹ́ ọ̀gá yín gangan kò lè ṣáìdì yín àzìlẹ̀ máa gbọ́ irú ọ̀rọ̀ yẹn kí ló mú wọn wá sórí tébù Wizkid kí ló fún lówó àwọn fanbase ló ń fẹ̀jẹ̀ ní owó tá à ń sọ yìí so ó wá respond sí ọ̀rọ̀ tó sọ. Àwọn èèyàn gbà tí Ṣeun Kútì tó bẹ̀rẹ̀ gbogbo ráráda tó ń ṣe ìtẹ́ ṣe Ṣeun tó yóò ti di tó kì í ṣe ọkùn Ṣeun mọ́ ti di àǹtí Ṣeun Kútì báyìí
bí àǹtí ló ń pè báyìí sí. So Wizkid wá respond sí gbogbo ọ̀rọ̀ tí ó sọ sí ọwọ́ àwọn rí Wizkid as èèyàn burúkú òun ọ̀kọ́ṣọ̀n àǹtí ṣeun nígbà tó bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ̀ òun ọ̀kọ́ṣọ̀n ẹ̀. ìkan tó bẹ̀rẹ̀ bíbí inú jù ni àwọn ọ̀dà TVC tó ń gbé news yẹn mú wo láàárọ̀ ìgbà ìmúdẹ̀ wa ń mírí àwọn obìnrin mẹ́ta kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ orí gbogbo wọn wà against Wizkid. èṣù ni wọ́n. ẹ má ẹ̀ka parọ́ tọ́ra wa. kò sẹ́ni majority díẹ̀ nù wa ló mọ̀ nípa Fẹlá history là ń bá history ni. tó bá ń sọ pé Wizkid is above Fẹlá lọ́wọ́ mi máa sọ pé is above Fẹlá torí mi ìmọ̀ pa Fẹlá ló wọ́n ti bí mi nígbà tí ó sì wà láyé tó wọ́n ti bí mi wọ orin ẹ̀mí ló mú gbọ́ ẹ̀mí ló mú gbọ́. tó bá wọ́n fún mi pé Wizkid is more than Awólọ́wọ̀ ẹni tó bá sọ fún ní dsc tó bá sọ fún ọmọ ní yes ọmọ ní pé is more than Awólọ́wọ̀ mọ̀ torí ọmọ Awólọ́wọ̀ rẹ̀ Wizkid lọ́mọ get point rẹ̀. ẹ bá wa round up so that káwọn ẹja máa ṣe ní kékèké káwọn èèyàn lè sọ èèyàn kan jù. ẹni tó mọ̀ and respond Wizkid yẹn èmi fi pé Wizkid lọ́dọ̀ tèmi o ní aspect tèmi o mo fi ṣe kíra ẹ fi tẹ̀yà sí ọ̀dọ́ bájọ́ wá bí ìjọba sọ pé bóyá mo wá dà sí bàbá ẹ̀ lọ sí fẹ́ ṣe níbi ìpè ìdílé ní ìṣèṣe ẹ̀ kò mí ni. bóyá son of grace ẹ ṣe son of grace bóyá ẹ sọ̀rọ̀. In fact, Ishayin ma, okay, Ishayin. Son of grace, son of grace. Son of grace. Okay, up there. Yeah. Okay, tó ń bá sọ̀rọ̀, ó yá Mr. Ẹ káàárọ̀. Yes, mo kí gbogbo ilé o. Jẹ́ rí nípa ọ̀rọ̀ tó wà ní tó ń ṣẹlẹ̀ láàrin Wizkid àti Sista Ṣeun. Irú wàhálà wo tó lè ọgbà tí wọ́n bí fìgbà tí kò ti Fẹlá tó kù àwọ̀sẹ̀bẹ̀ ní orin Fẹlá inú ilé tèmi orin bàbá mi Kingston ní àdé la máa ń play ngbà táwa ti gbà sí láàárọ̀ Sunday everybody mú jọ ni. Oh my God. Kò sẹ́ni tó mọ history everybody ń gbọ́ kò sẹ́ni tó Fẹlá gbé kí. Ẹ má ní everybody ẹ̀yin lẹ gbọ́ history àwọn tí ò gbọ́ ibi tẹ́gbọ́n yẹn gọ́ sí okay o fẹ́ drag àwọn èèyàn o gbókè bàbá ẹ̀ ni the only thing you have to do is just to lecture people. This and this is what my dad do. This is what my dad do. This is the legacy ilé. Wọ́n àwọn ọmọ Gen Z láti jọ. Kìnì ẹ̀ẹ́dẹ́bẹ̀ ẹ̀rẹ̀ ní pé ẹjọ́ torí Ọlọ́run kò sí ẹni tó máa bú bàbá ẹ̀ tó máa fọwọ́ lẹ́rán. Because mo fọ́ọ̀lù wọn bó ìwà láìpẹ́ ìgbà láti bẹ̀rẹ̀ láti dé wọn mo ti ń fọ́ọ̀lù wọn gbogbo ẹ̀ ń bí àwọn FC ṣe pé gbé everybody wọn ṣe pé. Kò sí tí wọ́n máa ṣe pé ẹ̀gbọ́n àgbàyà ẹ̀gbọ́n òdìdìrín tó jẹ́ nù. Ẹ wá ń sọ pé ṣé ẹni tẹ́ ń bú àwọn fanbase ẹ̀ kò lè sọ̀rọ̀ kò lè ṣe kíníkan bàbá ẹ̀ kíníkan ẹjọ́ èmi gan Ibrahim ni mi ò mọ̀rọ̀ sọ nítorí àwọn máa ń dákẹ́ ni. Wizkid jẹ́ ọ̀rọ̀ tó sọ ní òkè kó tẹ̀ wọ́n lójú báṣabàṣa ẹ̀wá ó sọ̀rọ̀ tán gbogbo àwọn tó bẹ̀rẹ̀ àwọn ṣé láwọn tó tiẹ̀ bí ń sẹ́ẹ̀tì Fẹlá yẹn gbogbo ọmọ kan wú wọn online tó ń sọ́pọ̀tì Ṣeun pé kíníkan mo sì wọn ẹ tún bẹ́ẹ̀ mi náà ẹ ti tún bẹ́ẹ̀ mi náà. ẹ má bínú wọn mi ẹ má bínú. ẹ má ṣàánú. Wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá lè fẹ̀ ẹ má bínú post bí òwe ṣe rí tí nǹkan kan bá ṣẹlẹ̀ wọ́n máa ń pèèyàn jókòó ìkókè báwo ni kíní ìṣe ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ láti ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni tó dọ́rọ̀ lẹ̀ bẹ̀rẹ̀ láti ẹ wá mọ́rọ̀ látàrin ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn lẹ wá mú pọ́ìntì ẹ̀ lẹ́bẹ̀rẹ̀ sí ní fi bú ẹni kò yẹ kó ṣe òkè tó àgbàlagbà bá ń bú mi àbí tó bá gbẹ̀yìn tí mi kí n dákẹ́ kí n máa wò èmi jẹ́ Jésù. ẹ ṣe sà Tinúọlá ẹ jẹ́ kan tẹ̀jẹ̀ kan sọ̀rọ̀ wọn náà lọ bí iṣẹ́ dádì Tinúọlá tó ń lọ bí iṣẹ́. ẹ̀jẹ̀ mi náà fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ni dádì Tinúọlá àwọn ló náà wọ́n ń lọ bí iṣẹ́ lẹ́ẹ̀kan o. ẹ jẹ́ ń lo ayé wọn. Rárá dádì Tinúọlá. ẹ ló ẹ káàárọ̀. Ẹ ká látàárọ̀. ẹ má bínú. Ọ̀dọ̀ láti ṣe jàre. Àwa náà ti wà àtàyé aládùnmálẹ̀ láti wà pẹ̀lú yín. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún gbogbo wa tá a wà lórí platform kò ní bàjẹ́.
Kí ni mo fẹ́ sọ ẹ̀jẹ̀ kankan lè tọ́jú kí? Láti mú ọmọ jẹ́ sí 1997 àbí 1996 àbí kìíní kan. Máa sọ pé òun bíìkì ju Fẹlá lọ. Nàbà wà nínú kíkóró kọ́kọ́ gbá lẹ́nu ẹ̀ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kó kọ́kọ́ gbá lẹ́nu ẹ̀. Ṣé rí ẹmọ nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan táwọn ọmọ bàbá dé bá tó bá ń gbọ́, òun náà máa sọ pé òun ló dáa jù ní tiwọn. Ẹ̀jọ̀ dàtà, nǹkan tí mo rò pé bí kí wọ́n porúkọ tó ń kọrin Wizkid, tí mo rò pé ó yẹ kó ṣe ní tàmí yẹn, ṣé òun ló yẹ kó fèsì dàrẹ́tì? Lóòótọ́ ìyẹn ń gàdí ẹ̀ over 7 days àbí bí 3 weeks ni. Ó yẹ kó bá tiẹ̀ lè gbé ṣeun ṣépè kó gbé ṣépè. Káwọn gbé ṣeun ló fèsì. Ibi tó lọ yẹn ti jìnnà jù. Ó ti jí Fẹlá. Àṣìkísà, ṣé mo lè sọ̀rọ̀ sí nǹkan tẹ́ sọ sà? Pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ni, jẹ́ sọ̀rọ̀ náà. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́. Máa dàrú ẹ jẹ́ kí n rọra máa ṣe ṣe látàárọ̀. Ibi tó lọ yẹn ó ti jìnnà jù. Fẹlá kò kì í ṣèyàn yẹpẹrẹ, kò kì í ṣèyàn kékeré. Ẹ̀tọ́ ọ̀dà tá àkẹ́tì mọ̀ tó bá jẹ́ pé irú èmi ni. Ẹ̀tọ́ ọ̀dà tá irú ṣeun bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń dáàgì mi ẹ̀ tó wá sọ̀rọ̀ táwọn fáǹsì mi ẹ̀ ìnẹ́tì tí màá tó òun gángan ni màá fèsì. Mo lè gbé ṣépè, mo lè sọ̀rọ̀ burúkú sí. Ẹ̀tọ́ ọ̀dà tá àkẹ́tì mọ̀ sọ fún yín, ṣùgbọ́n pé wá gbé lọ sí irú Fẹlá. Ó pọ̀ mọ́tò kọ̀ọ̀kan pọlisíṣàn ìgbà tó jẹ́ pé àlejò wọn ti dó Fẹlá rí. Wọ́n á máa wò lọ́ọ̀lá ẹ̀ ní pé akílẹ̀ lè ń sọ̀rọ̀. Ẹ tún ọ̀rọ̀ kẹta yìí. Most of politicians wọ́n ti dó. No, it's true now. Wọ́n dó. Ẹ ṣọ́ra tá a tó. No, ẹ padà tó bẹ́ẹ̀ sọ jàre. Ẹ yóò bá wọn dẹ́sẹ̀. Ẹ ní most of politicians tó dó Fẹlá. Mo ní most of àwọn politicians tó wà lọ́run tó ká wọ́n lè máa gbọ́ orú àwọn ọ̀rọ̀ wọn ní láì. Wọ́n máa wo Wizkid. No, ẹ padà sọ̀rọ̀ tẹ́sọ̀ yẹn ní tí wọ́n ti dó rí. Do kí ni ṣé wọ́n dó ọkùnrin ni? Àná dó. Mo ní most of àwọn politicians. Kí ló ń sọ God of grace? Ti jó wọ́n ti. Ẹ jẹ́ máa wò jẹ́jẹ́ o. Okay. Òye mi. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín. Wọ́n mọ̀ mí dáadáa, wọ́n máa ń Ẹ ṣọ́ra tá kò sí ọ̀jẹ́ni tó kì í jó Fẹlá náà nígbà yẹn náà. Okay, dance. Kò sẹ́ni tó kì í lọ Fẹlá náà. Bẹ́ẹ̀ ni a máa ń jò. Gbogbo wọn everybody ló máa ń lọ Fẹlá. So ìgbà tí mo dá láti sọ ni pé tó bá yẹ pé bí àwọn fẹ́ ṣe ni irú ṣeun yẹn ló yẹ kó fèsì. Kò yẹ kó lọ síbi tí Fẹlá gbé àbí ó ti jìnnà jù náà. Okay. Ó ti jìnnà jù. Ẹ jẹ́ kẹ́lù mi wá. Ẹ̀jọ̀ mo fẹ́ sọ̀rọ̀ Kí ló ń ṣe láyọ̀ báyìí? Ara yín kàn fún ọjọ́ tètè. Ó yá gbọ́dọ̀. Everybody ẹ sọ pé sà. Àjọ ò ní pẹ́pẹ́ ní ìjọ. Mi ìbẹ́ kọ́ rẹ̀ dàbí pé. Ó yá ní ìjẹ̀gbà ọ̀rẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ lè wọ́n dà lólo. Orí mi wọ́n fi tẹ̀ ló fẹ́ fọ́bọ́. Ṣé mo pé host kan tí mi tiẹ̀ fẹ́ from perspective tí mo ti fẹ́ comment this time around ni pé for days tí this guy ti ń stage show fún bọ̀bọ̀ yẹn. Ẹ jọ̀ọ́ ṣé blogger kankan àbí TVC gan ṣé wọ́n gbé story yẹn? Short caution ṣeun. Kò sí ọ̀kankan ta ló stage show fún ṣeun fúnra rẹ̀ pé nǹkan tó ń ṣe you are doing too much. Even TVC gan náà wọn ò gbé. And from this angle of èèyàn kan sọ̀rọ̀ sí bàbá èèyàn kan kéde kan, ẹ má gbàgbé pé àwọn náà wá fún bàbá ọmọ yìí o. Bàbá ò dẹ̀ ju bàbá lọ o. Bàbá ò ju bàbá lọ. Oníkálukú náà ló ń idolize bàbá ẹ̀ àbí ìyá ẹ̀. Èèyàn kan ò lè wá síta. Ó state orúkọ bàbá ọmọ yẹn báyìí ní tòótọ́ ní bí orúkọ mẹ́ta tàbí orúkọ mẹ́rin. Ó tún kó fún ìyá ẹ̀ kòbàkòbà. Ọmọ ẹ̀ wá jáde, ó sọ̀rọ̀. Ẹ wá ló ń trash bàbá èèyàn kan. Ẹ ló ń trash bàbá èèyàn kan. Purposely ló fi stage show fọmọ ẹ̀ for days. Ó sọ́gbó fúnra rẹ̀ pé pre-planned ni on top waiting out of jealousy. Envy ẹ̀ kí ló lè tó yìí? Ẹni tó bá ní kó ṣubú Ọlọ́run ní gbà fún o. Ọmọ yìí ní jábọ́ lágbára Ọlọ́run á dì í mú. Ẹ ṣí lé.
Parent pad ló sọ̀rọ̀. Parent pad ó yẹ sọ̀rọ̀ last time yẹn. Yeah, briefly, it's unfortunate pé event it turned the way it is because kò yẹ kó rí bẹ́ẹ̀. The reason is that personally, you understand, I appreciate I don't give hoot to all the Gen Z music, all this, but I appreciate values, you understand, and more feel pé attitude Ibrahim. So I don't know, so I'm going to go Nigeria, but mo ṣì ń gbé bẹ́ẹ̀, mo ṣì ń wà bẹ́ẹ̀ up to now. But Ibrahim only pride tí kò yẹ kó ní because of his background. She understand. One is a strategy ni. She understand, but mo ti kàwé animal stars méjì ani gbogbo mi model strategy yẹn. She understand. But mo feel pé àwọn tó manage wọn advice dada. Because contrary to his attitude, Davido, this boy had everything, but he remains humble. She understand. Please, so, no comparison, sir. No comparison. Let me finish. You've spoken. Let me finish. Okay, hang on. So my challenge is I blame Ibrahim fún nǹkan tó ṣẹlẹ̀. This reason is that kini ẹ ti ta bá bàbá tiẹ̀ náà. Mi mọ̀ pé bàbá mi lóru ni. Wọ́n ti gbé fídíò kan jáde tí bàbá ẹ fẹ́ fún àwọn olówó tó fún wọn £10. She understand. Wọ́n ti ṣe olè kan tí bàbá ẹ gbé tẹ́lẹ̀. Ibẹ̀ mo ti gbọ́ pé bàbá àbádùn màmí àti ẹ̀ gbogbo ẹ̀ pé òun ló fa orin tó kọ ní ojú ọlẹ́gbà tó sọ story ẹ̀ tó yẹ pé Ọlọ́run fi àmì sí pé ọmọdé ìjẹyà. She understand. Wọ́n sọ gbogbo story ẹ̀ sìn. So my point is this. Ìwọ tó lọ́n gbé gabẹ́ yẹn. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo notice ni pé àwọn tó ń tẹ̀lé most of àwọn tó ń tẹ̀lé ọmọ Ìgbò ni wọ́n ní respect mi ní parọ́ most of them mi ní parọ́ nǹkan tí mo analysis tèmi ṣe wọn ní respect pé ẹ̀dẹ̀ bá sọ̀rọ̀ if wọ́n bí gan it's unfortunate pé èèyàn kan bí á dín wọn ni ó ti bú bàbá kan àgbàlagbà tó sọ̀rọ̀ ọ̀sìn mo wá sọ pé ṣùgbọ́n ọmọ Yorùbá nìyẹn kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí bí ìjẹ́ Yorùbá platform olójẹ́ kí n wá bí ìsọ̀rọ̀ sílẹ̀ because on this matter Igbo is my platform. No. What I mean is that you, because I'm talking about your culture, the way you grew up. I started with you. Only chance not like. So what do you say? I appreciate your person, your persona, your person borrow kale, person approach. Because you understand what you say. What you probably is Yoruba platform. You understand. So what do you say? But you can't get better. Shall but money book videos there, money sile. Be an analyst. In country show sonjo e o wa ni platform ni o wa ni interview ni. Ó wá sọ pé Thomas sọ pé Wizkid is the greatest of all time. Pé kò sí problem. Ó máa sọ pé Wizkid is the greatest of all living, no issue. Is it possible to compare mo bàbá òun? She understand? But in the process, ìyàn kan wá dá lóhùn pé ojú abẹ́ ẹ lọ, ó ṣe bí kíkẹ́ pàtàkì kan tí abẹ́ ẹ wọ̀. Àti ọmọ Yorùbá kan tó tún jáde tó náà tún ṣe fídíò. Àwọn ọmọdé mọ̀ pé ṣé ọ̀rọ̀ jẹ̀sílẹ̀ ọgbọ́lá lọ́mọ. Ìfà ìyá náà mo ní ti àpè àwọn ọmọ mi jókòó ẹjọ́ tó lọ́hùn tí nǹkan bá ti lọ kiri. Don't be rude to elders because memorism. I laid a course on a lady yesterday. Mo kàn sọ̀rọ̀ lórí platform kan ni ló bá sọ pé this man your close. Mo fún lépè mo dẹ̀ course ẹ̀ mo dẹ̀ pé kò sí wòlíì kò sí pastor kò sí babaláwo tó máa wò sàn. Ẹ má fọkàn tì í. Ìyá ìkó ṣe orí pé tì í. So nǹkan tí mo sọ pé ìgbà tí àwọn ọmọ ẹ ti ń sọ̀rọ̀ wọ́n ti ń ta sí Ṣeun pẹ̀lú nǹkan tí Ṣeun sọ ó yẹ kí Wizkid jáde wá ẹ má ṣe bẹ́ẹ̀ o Baba Fela is our baba. Is this and this? She understand. Tó bá kó ti sọ bẹ́ẹ̀ yẹn ni, ìtẹ̀wọ̀n kó tún ní tàtún Fọlá lọ́wọ́. Tó bá sọ bẹ́ẹ̀ yẹn ni, àwọn tó ń tẹ̀lé yẹn, wọ́n ti farabalẹ̀. She understand. Ó dàbí nǹkan tí ìjà tó ṣe láàrin Ìyábọ̀ àti Lizzy ní Ìyábọ̀ jáde pé ẹ má bù ú má ṣe bẹ́ẹ̀. Ẹ tó bá bolé tàwọn pé wọ́n la láṣẹ jù. Because ẹni tó ń sọ pé òun jà fún, ó sọ pé kó má bùyàn. She understand. Ibi tí ọgbọ́n yẹn wà ní ọgbọ́n nìyẹn. So ìgbà tí ọgbọ́n yẹn ò ti jáde mẹ́yẹn. Èmi ò lè sọ fún nǹkan ẹ̀sọ́ gbogbo nǹkan tẹ́ bá ti sọ ó right nǹkan tí lágbẹ́já bá sọ ó right èmi ò ní kẹ́ni kan bọ́ mo kàn fẹ́ portrait ó yẹ sọ̀rọ̀ ẹ má jẹ́ kí èmi tẹ̀sọ́ ẹni tí. ẹjọ ẹ má bínú ṣẹ́rí ẹni tó sọ̀rọ̀ tó ń sìn ṣẹ́rí tó ń dá wàhálà lẹ̀ is the way we present things ẹni tó sọ̀rọ̀ tó ń sìn ṣáwọn ò mọ̀ pé àwọn ti bú Wizkid nínú ọ̀rọ̀ tó ń sọ ń sìn ṣé wọn ti bú bàbá Wizkid nínú ọ̀rọ̀ tó ń sọ ń sìn ọ̀rọ̀ ojú méjì lọ̀rọ̀ ní o. Let me tell you one thing. Let me break it down for you. Mo sọ pé nǹkan tí àwọn èèyàn mọ̀ jáde. Sherry, let me tell you one thing. In time, if ẹ má worry, I will break it down for you. Sherry, ọ̀rọ̀ etí méjì la fi ń gbọ́rọ̀. And you cannot dictate how somebody is going to react. You even got to the extent that you lay curse on somebody. Noah gan ò lè kò curse ọmọ tó bí tó ṣe ọmọ ló lọ curse olúbọ́lọ́ ti bless ọmọ ẹ̀.
bóyá ní tẹ́yìn course ń sè bóyá ní tọ́lọ́ ti bless lẹ́yìn long course you don't even know whether the course is coming back to you. Àgbàlagbà tó bá kàn rò pé torí pé ó ń dàgbà ló ń I'm looking at system wájú báyìí. Gen Z will live their own life. It is their generation. I'm looking at 150 now. Let me tell you one thing. Ẹ lọ listen sí Fela dáadáa. Fela kọ orin méjì tó yẹ kó resolve issue tá à ń sọ lénìí. Ṣàkàrà olóòdè ẹ lọ listen sí. Ṣéun ló gbé ṣàkàrà wá. Fela dẹ̀ ti sọ fún yín pé suffering and smiling. Báwo náà ṣe máa bú bàbá èèyàn tẹ́ fẹ́ dictate bó ṣe máa react tẹ́ ló lọ fà. How can somebody be suffering and be smiling? Fela gangan ni Wizkid represent lọ́wọ́ ẹ̀ nínú kéèsì yìí. Ẹ má jẹ́ àgbo pé bóyá kinní kankan èèyàn kan ò ní authority láti bú bàbá èèyàn kankan níkẹ́ni ẹ má react. Káwa ló ti lọ fà jù. Béèyàn kan bá ju òkúta ẹ ju ògúnlùntúlù. Thank you. Èmi ò ní sọ anything but nǹkan tèmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí Wizkid ò sọ̀rọ̀ tí àwọn fans ẹ̀ sọ̀rọ̀ tí Ṣeun dẹ̀ sọ̀rọ̀ sí fans kò kàn level Ṣeun ló lò tó fi ń bú àwọn fans Wizkid. Ókè ó wá sọ ọmọ yòòdà ó tún wá sọ pé nígbà tí mò ń sọ̀rọ̀ ọ̀gá yín gan kò kúkú lè sọ̀rọ̀ kò lè gbèjà yín ṣe rí bẹ́ẹ̀ pé kò recognize yín ẹ̀yin lágbájá ẹ̀yin gbàmẹ̀jù kìnìún kan tó bẹ̀rẹ̀ sí sọ. And you people want Wizkid to keep looking like èmi tí mo wà ń bí mi ò lè ever disrespect anybody mi ìdílé jẹ́ kẹ́ni kankan disrespect èèyàn kan níbi bí nígbà tí Mr. Ọlá tó disrespect obìnrin tó ń sọ̀rọ̀ yẹn mo drop wọn bò mo tún padà gbé wọn sókè o bò mo drop wọn kán lè understand wípé nǹkan ṣe ò dáa ẹ lè disrespect anybody mi ò lè jẹ́ kí èèyàn kankan bú èèyàn kankan bí èmi tí mo sì wà bẹ́ẹ̀ yẹn tí mo ń ṣe yẹn o bẹ̀lẹ̀ ta ṣe Wizkid wá jẹ́ kí wọ́n máa bú àwọn fan base ẹ̀ níbi tó ti ń jẹun ẹ̀yin lẹ́ bá so kò ní lè gbà o kò ní lè gbà ẹjọ́ torí Ọlọ́run kò ní lè gbà so ọmọ yẹn dẹ̀ tún wá dákẹ́ tán ẹ tún wá sọ wípé a mother wey die throway like èmi àti yín ta ló lè bù wá Mr. Price ẹ̀yin lè ṣépè fún yàn kan ẹni kò lè rí yá mọ́ báyìí ní èèyàn kan lè ṣépè fún pé kò lè rí yá mọ́ ẹni kí Wizkid dákẹ́ gbogbo wa tó jẹ́ wípé à ń sọ̀rọ̀ yìí ẹ ṣe fi ọ̀rọ̀ díwọ̀n ara yín wé can you take this if you cannot take it must you now put it on somebody pé kúkú lè gbà èmi tí mo wà ń bí èèyàn kò lè sọ fún mi wípé gbẹnu ẹ sàn kí n má sọ pé ìwọ náà lọ sí platform kò sọ pé kan ó ní kò tó àwa nìyẹn o happily ta ṣe Wizkid ọmọ yẹn try o for 6 days before replying this guy I won't lie to you tẹ bá sọ wípé baba Wizkid is nobody that means Fela is nobody 100%. I won't lie to you bàbá èèyàn kò ju bàbá èèyàn kan lọ tẹ bá sọ fún mi wípé bàbá mi is nobody bàbá tiẹ̀ gan is nobody bàbá ò ju bàbá lọ o èmi ò ní parọ́ o bàbá ò ju bàbá lọ tó bá wu bàbá Wizkid kó gbé nílé ibìkan kó lọ fúnyàn kan 10 naira àdúpẹ́ lọ́wọ́ nǹkan tó ní ló fúnyàn tó bá lè gba 10 naira ẹ̀ máa lọ. If people are bringing that video out tẹ bá ní bàbá ẹ̀ fúnyàn 10 naira nǹkan tí bàbá ẹ̀ ní ló fúnyàn sáwọn èèyàn ò fúnyàn ní 50p bíbí ni mo ti léyàn tó wá sọ pé excuse me can you please give me just 50p 20p is it no money n tí mo ní ni mo fún ẹ so bàbá Wizkid 10 naira tẹ ló drop yẹn òun ló ní àdúpẹ́ ẹlòmíì ní 10 naira kò ní fúnyàn ṣé ẹ mọ̀ ń jẹ́ tí 10 naira jẹ́ nígbà yẹn 10 naira ṣe mọ́ye tó jẹ́ ẹ tún wá sọ wípé ó kọ ìyàwó sílẹ̀ látayédáyé náà ti ń kọ ìyàwó sílẹ̀ tó ti ṣe nẹ ọmọ gidi ni Wizkid nígbà tí bàbá ẹ̀ kọ ìyá ẹ̀ sílẹ̀ tí ìyá ẹ̀ tẹ̀ léṣẹ̀ ọmọ yẹn ò yẹ kó rántí bàbá ẹ̀ ó rántí bàbá ẹ̀ ó ṣòwò pé ọmọ ńlá ni ọmọ gidi ni ọmọ olóríire ni ó forgive bàbá ẹ̀ ṣe bá ṣàkẹ́lì ò forgive bàbá ẹ̀ yẹn tí gbogbo wa wá fún pé kí ló ṣẹlẹ̀ ó forgive bàbá ẹ̀ ẹ wá ń sọ̀rọ̀ ṣé àìrí different bẹ́ẹ̀ yẹn ṣe bá ṣàkẹ́ ò forget bàbá ẹ̀ tó forgive bàbá ẹ̀ tí bàbá ẹ̀ bọ́ta pé kò tọ́jú nǹkan òun gbé kan kò ṣe gbá kan everybody ṣe wà ń gbé jáde pé bàbá ẹ̀ sá fún ìyá ẹ̀ nìkan ló raise ẹ̀kínlẹ̀ kan kò kàn á jáde fún
kátólùkótó ẹ wá ní ọmọ gidi ni Wizkid ọmọ tó lẹ́kọ̀ọ́ tó bá ní kéèyàn má lẹ́kọ̀ọ́ Wizkid ló yẹ kó má lẹ́kọ̀ọ́ ọmọ yẹn lẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ wò tó bá ń kíyàn báyìí lámà dọ̀bálẹ̀ á máa ṣe báyìí lámà ṣe báyìí apart from Davido tó yẹ pé wọ́n kọ́ ọmọ oníbì ní ìrùn ni òun tẹ̀ ní respect 100% but tó bá ní ta ni ò yẹ kó ní respect Wizkid ni because ojú ẹlẹ́gba ló gbé ṣùgbọ́n mọ́ yẹn ó wọ́n bu ara ẹ̀ ó dẹ̀ ní respect ẹ gbà fún I'm telling you èmi kúkú ní èèyàn kankan ju gbogbo wọn lèmi láìkì lọ ní àzẹ Burna Boy tó bú gbogbo àwọn fáǹsì ẹ nìkan ni mo ṣe sá kúrò lẹ́yìn èmi ń disrespect fáǹsì ó disrespect wa èmi náà dẹ̀ ọ̀rá sá kúrò lẹ́yìn èdè ní lẹ́yìn àwọn yẹn mi mú like everybody so ẹ jọ torí Ọlọ́run tábà ti fẹ́ sọ̀rọ̀ ẹ sọ bó bá ṣe wù mí ṣùgbọ́n kò ní rí bẹ́ẹ̀ so ẹ jẹ́ kí n sáré pé short submission. ẹ má ti ṣe short submission ẹ má jọ please ó yá Lion ó yẹ sọ̀rọ̀ Lion ló sọ̀rọ̀ ẹ jẹ́ kí Lion. Thank you ma. Gen Z lèmi o ìgbà tí padà máa gbọ́ sí látàyébáyé kò kí ń ṣe Fẹlá nìkan ló wà láyé àtijọ́ àwọn bàbá bá di star wà àwọn tó kọrin du Fẹlá lọ láyé Fẹlá wọn wà. nítorí kí káwọn èèyàn mọ Fẹlá dáadáa ni pé activist ni Fẹlá nígbà ayé bàbá activist ni òun dẹ̀ ni wọ́n fi mọ̀ viral torí bọ́jẹ́ ń gbé wọn jí táwọn ìjọba ń gbé wọn olóyè kọ́ mọ̀ viral láyé ìgbà yẹn ẹni mélòó ló máa sọ pé kọ́mọ ẹ̀ wá àwòkọ́ ṣe Fẹlá ẹni tí ń fẹ́yàwó níyàwó tí ń gbó káàkiri. Láyé àtijọ́ òbí mélòó ló máa sọ pé òbí fẹ́ jẹ́ kọ́mọ mi wá àwòkọ́ ṣe Fẹlá kò sí náà o táwọn Barrister wà ń bẹ àwọn Barrister àwọn bàbá tó ń kọrin Ìbàdàn tó wà ń bẹ òkè nísìnyí báyìí ní Gen Z tàwa yìí tí kò bá kí ń ṣe Wizkid tí ó bá kí ń ṣe Wizkid tẹ́ kó gbé àwọn Davido àwọn Burna Boy tó gbé Fẹlá sórí wà láìta láì kò sẹ́ni tó máa rántí Fẹlá rárá mọ́. 100%. kò sẹ́ni. èèyàn wá jáde láti 2020 ní dìdìrín ọ̀dẹ́ ṣé wọ́n yẹn ti ń tákù Wizkid nígbà. Tó bí kinní kan ta ló wáyé ìbẹ̀tọ́ máa búyẹ̀ tí ò ní sọ̀rọ̀. Please hold on using my phone. So wọn àlọ káwọn èèyàn sọ̀rọ̀ nǹkan nípa ọ̀rọ̀ Fẹlá àti Wizzy. Mo rí pé àwọn tó bí ní táìmù Fẹlá wọn lè defend Fẹlá dáadáa. Wọ́n ń try láti defend bàbá yẹn bọ̀ wọn ò rí lè mọ bó ṣe lè sọ̀rọ̀ yẹn because ẹlòmíín bẹ̀rù àti táwọn Gen Z máa ṣe attack ẹ̀ sí. Let me tell you something. Ṣẹ́rí Fẹlá bàbá yẹn olórin nìkan. Ó kàn jẹ́ pioneer afrobeat fáwọn Wizzy. Ṣé you understand? Nǹkan tí ṣe ń try láti put in fáwọn fans Wizkid ni pé Fẹlá olórin number 1. Bọ̀ ṣẹ́rí Fẹlá tí àwọn kan sọ pé kò sí kámẹ́rà kò sí TV ní ayé Fẹlá which is live. Ẹ jẹ́ ká lọ máa ka history wa. Ṣé you understand? Ṣẹ́rí tá bá ń ka history wa Fẹlá dàbí àwọn tó yẹ ká fi máa wọ́n
Ọbàtálá àwọn òrìṣà tó yẹ pé Fela will stand on international stage tó máa bú àwọn president which as in time tó wà ní international stage yẹn ìgbà tí wọn like black rárá ni Fela ló ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí mò ń sọ which is kò sí olórin sí tó lè bọ́ sí òtún ààrẹ náà tó máa yẹ máa sọ pé Tinubu do this do that ó lè má pè bẹ́ẹ̀ wọ́n in the next 4 years àbí in the next 10 years gan. Fela fi platform ara ẹ̀ ó fi as in not only Fela before Fela ìyá ẹ̀ ó jà fún Nàìjíríà tó fi kú ni so Seun was trying to tell Wizzy fans pé ẹ̀yin people yìí ẹni tẹ́ fi ń wé Wizzy kò ń ṣe olórin lásán abàmì ẹ̀dá ni ẹni tó jà fún ìlú ni kò ń ṣe olórin lásán ẹ má compare pẹ̀lú Wizzy wọn compare pẹ̀lú àwọn Barrister gan wọn compare pẹ̀lú àwọn legend àwọn King Sunny Adé nítorí ó dá yàtọ̀ as in ọ̀tọ̀ láyé ẹ̀. business as in ìyàtọ̀ wà. Okay tí bá sọ pé okay torí pé Wizzy fẹ́ reply ṣe wá ní I'm bigger than your father kí ní kan ẹjọ́ tó yọ lọ́rùn èwo nínú yín ló máa sọ pé torí let me tell you Fela live the same way àwọn Ògún wọ́n wá bí èèyàn náà ni bí èèyàn bí Fela ẹ wá nítorí nǹkan tó ń ṣe lè ṣe ń gbọ́ wọn so tọ́ba tí àwọn because Fela fight political system nítorí ẹ̀ ni wọ́n ṣe jẹ́ ká máa bọ Fela wọn jẹ́ ká mọ history Fela go and read about Fela is doing better than African people. Òun Fela ń ṣe olórin nìkan. Okay, ẹ ṣé, thank you so much. Ó yá Lọ́lì, ó yẹ sọ̀rọ̀ kí á lè sọ. Okay, ẹ káàárọ̀ everybody, ẹ káàárọ̀, ẹ ṣé mọ̀. Yeah, so kí tó sọ̀rọ̀ lọ, màá kọ́kọ́ fẹ́ dáhùn sí máa Mr. Man tó sọ̀rọ̀ sí. Wọ́n sọ pé wọ́n fi Fela wéyàn wípé àríyàn tó ń fi rẹ̀ wógùn, àríyàn tó ń fi rẹ̀ wé Jesus Christ. Kí ló fà á? So iṣẹ́ àwọn pípọ̀ yóò ní kú. Nínú football, Messi wá wọ́n fi wé Ronaldo, wọ́n fi wé Maradona. Ọ̀hún èèyàn wá wọ́n máa fi hàn wéyàn cause páàtì ni. Èèyàn tó dẹ̀ wá bí fún ẹni yìí, ó sọ̀rọ̀ kan tí mo dì mú bẹ́ẹ̀ pé nígbà ayé Fela, kò sí parent tó máa fẹ́ kí ọmọ wọn dàbí Fela. Kò ṣe pé wọn ò fẹ́ activist side of him o, but character ipe bóyá ó ń fagbó ó ń ṣe kò sẹ́ni tó fẹ́ yẹn right so Wizkid ń sọ pé òun ò kì í ṣe activist ipò òun kọrin ni so òun Fela ló lè afrobeat lẹ̀ tí Wizkid ń follow so comparison máa wà ok mo lè like yín pé ok àwọn woman tó sọ ẹ mo like platform wọn o mo dẹ̀ like bó ṣe ń ṣe o wọn á ní ọkàn tí máa rí lára ẹ̀ tí máa kò lè force activists on Wizkid kò possible kò lè force ẹ̀ on him kò fẹ́ ṣe èyí tó lè ṣe tó máa fi máa jẹ́ kí orúkọ bàbá ẹ̀ kó má kú he's trying his best he's doing it so why do I enforce ẹ pé he must be activism kò ń ṣe gbogbo nǹkan lèèyàn lè mú ok sí òun sì ṣe bóun ṣe ń fagbó ṣọlá pé ok òun náà ó máa ní nǹkan tó yàn like òun náà ní fásitì títí ẹ̀ ó kọ́ dàbí pé sì pé bí akéèyàn ṣí ṣọ́ọ̀bù kí wá dúró síwájú ṣọ́ọ̀bù yìí kí wọ́n máa ṣépè fún ọ̀tún arajà pé gbogbo ẹni tẹ́ bá rajà ń bíbà yìí o kò ní dá fún bàbá yín kò ní ṣe kankan lady tí Wizkid rí post picture tó sọ pé pátákì gan náà tàn tí ìgbà tí lady ẹ̀ sọ pé kí ló tó ń ṣépè fún bàbá everybody ó dẹ̀ ń ṣépè fún bàbá gbogbo FC kí la ṣe fún ẹ ìgbà tó di bí 6 or 5 days everybody ṣẹ̀ṣẹ̀ reply ẹ̀ kí ló dé tó wọn media before then tó ń bú bàbá èèyàn tó ń gbé everybody ṣépè kí ló dé tí wọn ṣe máa gbé ńgbà ẹ̀ Wizkid tó dẹ̀ reply ẹ̀kẹ̀dẹ̀ wọn kàn sọ pé Wizkid the only thing tí mo lè sọ pé Wizkid tó fi sọ pé bí i insult ni pé the only lady tó rí post video ẹ̀ nìkan ni the other tweet tó sọ okay ìgbà tí Wizkid sọ pé okay everybody sabi sing past Wizkid make we rest kí ló dé tí wọ́n ṣe mú yẹn ó ṣe wá dé tó tẹ́ pé ti direct sí Fẹ́mi pé okay abi pass your father wetin you wan do you be fool kò bú Fẹ́lá wọ́n máa ní pé ọmọ òṣèlú máa ń kó pọ́npọ́ bá lọ bàbá bẹ́ẹ̀ this is what happen here kò bú Fẹ́lá ṣé olóńdà rẹ̀ tọrọ ẹ̀ sí ó kọ̀ lọ ta bá bàbá yẹn ni bẹ́ẹ̀ sì pọ̀ pé nǹkan tí ṣeun ti ń ṣe lájọjọ ó lè jẹ́ kí n máa wọ́n fáǹsì mi làwọn kò dẹ̀ máa insult wọn for that long
kí má sọ̀rọ̀. It's not done. Ẹ ṣe sá, ó yá mami ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ má bínú mami yẹn ti wálẹ̀ kan, ó dàbọ̀ lọ́bì kan wà. Dádì pẹ́rẹ́ǹtì yẹn ni ọ̀rọ̀ tó sọ ni mo wá béèrè question lọ́wọ́ wọn pé nígbà tó ní Wizkid jọra ẹ̀ lójú ó rude. Mo wá fẹ́ béèrè pé kí ló mìn kó jọra ẹ̀ lójú because ẹni tẹ́mi wọn kò ń sọ̀rọ̀. Nǹkan once in a while ló máa jáde tó máa drop album. So kí ló wá rude torí mi understand àwa Yorùbá tá a bá ti fìdí wọ́ọ̀dì pẹ̀lú ra wa. Ó ti mí ní pó rude. Ìgbà tí ó ti lọ club pẹ̀lú àwọn kan, ó mí ní pó rude. Torí mi kò yé mi. So bọ́dá ṣé. Ẹ jẹ́ explain bó ṣe rúdù fún yín. Bí mo ṣe wà yìí, mo lè bí Wizkid lọ́mọ ní èjì mi. Tí Wizkid bá wá sórí program yìí sìn. Àwọn èèyàn mọ status artist tó wá address me by my name. Àwọn tó bá ní lára tí wọ́n wá gbé status ẹ̀sẹ̀ gbé wọn fẹ́ respect ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ilẹ̀ Yorùbá gan, bàbá gan da orúkọ ọmọ ẹ̀ pè. Bàbá gan tọmọ bá ti jùyàn lọ ọmọ máa ń jùyàn lọ ẹni tí ò bá fẹ́ kọ́ ọmọ tí ò ń jùyàn lọ ló máa ranjú mọ́ Wizkid olórí burúkú ni wọ́n níbo ló ti root ṣé kí Wizkid wá máa kọ́ fún gbogbo wa ni àbí kó máa dọ̀bálẹ̀ kiri àdúgbò ìgbà yẹn la máa tó mọ̀ pé ní respect. kò yé mi ló wà ẹ ló wà. ẹ ṣe ó yá mọ́mí ṣe ti sọ̀rọ̀ ojú tó ń. Mr. Dotun hold on now mọ́mí ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ wọn mò ń lọ sọ́dọ̀ Mr. Korede. Now nǹkan tẹ́mi tiẹ̀ fẹ́ sọ fún Ṣeun ni pé Wizkid gangan ló ń jẹ́ kí Fela Tuyi máa relevant because éjì wa wo ló fẹ́ gbọ́ Fela nísìn kò sẹ́ni tó fẹ́ gbọ́ orin Fela kò ń ṣe orin téèyàn lè jò sí kò ń ṣe orin téèyàn lè vibe in a way sí orin pé ká gbé ọtí dání ká gbé igbó dání ká ọ̀rá máa mi rí lẹ́gbẹ̀ẹ́ kan pé wisdom òun lórí Fela wà fún. Now, ọmọ ọlọ́mọ tún push. Ọmọ ọlọ́mọ tún push dádì ẹ̀. Owó gan ò push dádì ẹ̀. Ó kàn máa jókòó sórí social media 24/7. Wàá máa jam talk. Àárín nǹkan kan tó contribute sí life our youth. Very dark man gan yìí contribute jù ẹ lọ. Gbogbo àwọn èèyàn tó fi dádì ẹ̀ ṣe role model. All you contribute jù ẹ lọ. You are not. Put ọmọ yẹn down, wọ́n máa bring it down. What's your problem? Ìlara ti pọ̀ jù fún ẹ lọ wá ṣẹ́ṣe. Go and find something better to do with your life. Hello, ma'am. Oh yeah, Mr. Ẹ ṣe dùmà. Happy New Year ma. Ẹ kọjọ́ mẹ́ta ma. Ẹ ṣe gan ni ma. Thank you for coming today. Oh yeah, Mr. Korede. Hello ma. Àwọn Mr. Dotun ẹni sùúrù ẹ jẹ́ kí Mr. Korede sọ̀rọ̀ àwọn olókùn máa pè. Hello ma. Yes sir. Jẹ́ sílẹ̀ mi o. Nǹkan tó mi kọ́ rí náà rẹ̀ ni pé ní kọ́ńtírì táwa ìyàbò sí ti pọ̀ jù gan. Nǹkan tó everybody kan sọ bíbá yìí bí àwọn kìnnì kan wà pride Wizkid ṣe kìnnì kan ó ṣe gbá mi mọ̀ bóyá wọ́n jẹ́ family ẹ̀ bóyá wọ́n ti bá a délé rí. Ẹnà àwọn mímọ bóyá wọn kálukú jẹ́ fámílì ẹ̀. Èèyàn sent read light ó ń sọ̀rọ̀ láti bí i 1 day 2 day 3 days kò sẹ́ni ọ̀kan tó ń sọ nǹkan kan àǹtí ẹ̀ náà bọ́ síta àǹtí ẹ̀ sọ pé mú nìrú ó ń sọ gbá ó ń sọ àwò. Ìyẹn ṣé wá lọ ń díẹ̀ ẹ mọ̀ pé bí nǹkan tí bí bọ̀bọ̀ ṣe yẹn sọ ìsìláyé pé èèyàn díẹ̀ èèyàn ni ó díẹ̀ Wizkid ni nà. I'm telling you. Ó díẹ̀ ni nà ṣé òun ló ń gbórin Wizkid ni tó ní pàǹtẹ̀ ni. For country yìí wọ́n kàn máa sọ kọ́tà àgàgà wa Yorùbá yìí kọ́tàkọ́tà la máa sọ ẹlòmíì kan máa sọ pé òun dàgbà ni kò dá lóra rárá. So ṣé kí Wizkid ó máa kó fẹ́ everybody kó máa bí ṣé torí mi understand nǹkan tẹ́ everybody ń sọ àwọn àgbàlagbà yẹn tẹ́kàn sọ kọ́tàkọ́tà lẹ́nu tó sọ pé kì í ṣe ẹni kò ní respect. Thank you. Ẹ káàsó márùn-ún, ẹ kọjọ́ mẹ́ta mi. Ọkọ̀ ọdún máa ó ẹ ṣe gbọ́. Jẹ́ sọ̀rọ̀. Ẹ má bínú, ó yá Mr. Dotun yẹ sọ̀rọ̀. Mr. Dotun wò sọ̀rọ̀. Hello. Ó yẹ sọ̀rọ̀ Mr. Actually, bí mi ṣe rí angle rẹ̀ yìí, ó yàtọ̀ sí mo ì tí anybody to mention ẹ̀ like lọ fà. Bí mi ṣe rí mo rí gẹ́gẹ́ bí pé ṣé ń gọ́gọ́ fún rẹ̀ ó ń bá àwọn family ẹ̀ ọgọ́ like
ó ń bá wọn ṣe orogún. Because as at 20 ó ń bá wọn ṣe bí orogún. Ìyá kan náà pẹ̀lú bí wọn àti Fẹ́mi. Tẹ bá dẹ̀ wo Wizkid súnmọ́ ọ̀dọ̀ òun Fẹ́mi. Ní as at 2020 Wizkid ṣe documentary nípa Made in Lagos. Fẹ́mi wà ní fídíò yẹn. Ẹ̀gbọ́n Fẹ́mi gangan náà wà bẹ́ẹ̀ tó jẹ́ first born. Àwọn méjèèjì yẹn jọ wà nínú fídíò yẹn tí ó sọ impact Wizkid mú wá sí Afrobeat. Because as at 2014, 2013 kò sẹ́ni tó mọ Felaboration. Impact Wizkid nínú Felaboration ló fi dípò èèyàn lọ bẹ̀. Fẹ́mi rí gẹ́gẹ́ bí pé kí ló ṣẹlẹ̀ tí o fi lè invite mi náà sínú documentary ẹ̀. That same thing ló fi lọ tákù Wizkid pé Wizkid ò gba Grammy pé fídíò lọ fi kún ní Grammy. Nígbà tí Wizkid ṣe documentary yẹn gbà ẹ̀ nìyẹn. Nígbà tó tún wá di 2025 towards ending, Wizkid tún pe Fẹ́mi again sínú documentary mi tó ṣe drop of recent. So ìgbà tó ti drop documentary yẹn, ẹ̀gbọ́n Fẹ́mi ló tún wà nínú documentary yẹn. Àti Fẹ́mi náà tún wà nínú documentary yẹn tó sọ impact ẹ̀. Ní January again ló ti dẹ̀ wá béèrè again ló wá òkúkè ó tún fẹ́ gbé àgbẹ̀ ọmọ yẹn fún dídí 7 days. Àǹtí ẹ̀ ló wà lọ support ẹ̀. Ǹjẹ́ anybody láti jọjọ́ pé Fẹ́mi àbí àǹtí Fẹ́mi pé anybody sọ̀rọ̀ nípa nǹkan tí Ṣeun ṣe? Irú Ṣeun ló jẹ́ pé àwọn ọmọ tí wọ́n máa ń dẹbí fún òun Ṣeun kò wú ẹ ṣàfihàn ìdààmú fámìlì mi kan tójú ẹ̀ bá ti rí mi. You cannot tó bá ń bá wọn ṣorogún àgbà pé ìdílé olórogún náà ti wá. Kíni yẹn fámìlì wọn ló pọ̀ mọ́ fi fight. Ọ̀sọ́wọ́ pé yẹ kí Wizkid máa mú un náà along. So ìbọn tèmi rí nìyẹn ìjà orogún ló bá ìjà fámìlì òun ló gbé sórí tó fi wá sọ pé Wizkid ṣe kíní kan. Àmọ́ wọ́n àgbà tí ó sọ̀rọ̀ tó ní pé Wizkid sọ̀rọ̀ sí bàbá ẹ̀. Àti ẹ̀ ló wọ́pọ̀ bú bàbá Wizkid tó ní pé bàbá Wizkid bù ní rú. Èèyàn lè ní sọ̀t padà mi ọ̀mọ́dà mi kí wọ́n sọ pé màá tún yìí máa rẹ̀ sọ á jẹ́ pé mo àlè ní nínú ìyẹn tí màá lè fight. So mi ò ní sọ jù yẹn lọ bọ̀ áńgù tí mi kàn fi rí ni pé Ṣeun gangan fún rẹ̀ ó ń bá àwọn mọ̀lẹ́bí wọn jà in another way ló kàn fi all disrespect Fela. Maradona ó fi Messi compare, Ronaldo ó fi compare Pele, sí Ronaldo ó ní tó fi compare ní Portugal náà. Káàtì rẹ̀ jẹ́ kó sọ pé òkè ọ̀wọ́n Lookman àwọn kìíní kọ́kọ́ bá bọ̀ ju Okocha lọ. Àti rẹ̀ tó fi opinion compare so many people. So àtayébáyé ni. Fela is a legend. Wizkid is also a legend. Yeah, okay. Àwọn generation tó bá bọ̀ lẹ́yìn tó ń bọ̀ lẹ́yìn àwa sí bàbá sọ wọn pé ẹ̀ṣọ́ ọmọ Wizkid ló máa ń gbé Wizkid ló máa sọ kò sún wọn ọmọ so bí mo sọ ju ìlọ́mọ ẹ̀ ṣe lọ. Ẹ ṣe thank you so much. Ẹ ṣe fọlọ wọ̀nyí. Bóyá Mr. Ọlámilékan. Ẹ ká sọ̀rọ̀. Ẹ ká sọ̀rọ̀. Àdìgẹ́ àyíkàárọ̀. Ẹ ṣàmà sọ̀rọ̀. Mr. Doyin, 100 for you. Kan tí mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí Mr. Doyin ti sọ a lot nípa ẹ̀. I think mo wà ní àwọn group kan lánàá náà. I said something as similar as this. But because Mr. Doyin wá detect tí mo detect lè fi ní 100 for you. I knew there was a 8 somewhere. Èmi rí bí Ṣeun kọ̀ 8 Wizkid torí pé Wizkid ti máa ń bá àwọn uncle Fẹ́mi ṣe ju Ṣeun lọ. Ìgbà tó ń wò lógo. Èmi ti àwọn ọmọ but èmi feel wípé there's a 8 somewhere. That thing because kí wọ́n tó detect kí wọ́n tó sọ wípé mo fẹ́ ṣe 7 days. Ẹ ká máa understand o kí pastor tó sọ pé mo fẹ́ ṣe 7 days ìsọjí right ó ti ní bọ́ a plan 7 days already. Now kí wọ́n tó lè jókòó sọ pé mo fẹ́ ṣe 7 days something ó ti ní 8 yẹn nínú kò ń ṣe ọ̀rọ̀ kan ó kò dá pé mi ì rí kan tí mo fẹ́ fi mú bí kí ni màá fi mú. Tẹ bá tún rí àwọn message tó tún pass ó wọ tí ní Burna Boy tí Burna Boy fún
ẹ máa gẹ̀ẹ́tì ẹ o Yorùbá ní gbogbo wa o bọ̀ ẹ máa ká ya Yorùbá àárín dín ó wọ chain ní bọ́dà bọ̀ ẹ kí ló tọ́ láti sọ àwọn ilé ló ń show me love àwọn ilé mi ní sọ̀rọ̀ sí wọn àwọn ilé ń ṣòwò sí mi ìwọ ò ṣòwò sí mi rí ẹ̀gbọ́n ló ń ṣòwò sí ẹ̀gbọ́n náà ni kò wá jáde fún ẹ sìn because ẹ̀gbọ́n ti sọrí ní a lot of interview wọ́n ní Wizkid is family so tí ẹ̀gbọ́n bá ń pè Wizkid ní family tí wọ́n wá ń jáde tán wípé ó ń forúkọ bàbá ẹ̀ là ẹ̀gbọ́n tó pé family ṣọ́gọ̀ ni ọ̀rọ̀ bọ́ àwọn èèyàn a kì í listen from a kì í òun náà fi bára wa náà ní irú ìjọba ta ní iná we don't know how to observe from the inside kọ́tà bá rí la máa ń judge lé lórí now ká tún fi side bẹ̀rẹ̀ lẹ̀ kí ló mú ọ̀rọ̀ yìí jáde ní 2020 tí Mr. ẹ̀tọ́ ọkọ sọ̀rọ̀ tó sọ same issue yìí náà ṣẹlẹ̀ nígbà tí Wizkid release Made in Lagos album bla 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 Wizkid dẹ̀ wá sí DM ṣeun ó dẹ̀ dẹ̀ pé ẹ̀gbọ́n ẹ má bínú ó wọ́n jẹ́ ó fún ẹ respect ẹ má bínú ẹ má dá wọn fáǹsì lóhùn o wọ ọmọ eré èèyàn tí Fẹlá jẹ́ ni o bla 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 kí ni ṣé ó máa ṣe ṣeun dẹ̀ mú mẹ́sẹ̀gì Wizkid ó mú wá sọ̀rọ̀ láì oníṣẹ́ rí I don't say he go beg me kíníkan ó ṣe yẹn ní 2022 now ní 2026 you now expect the same person to come to your DM and beg you tí mo lè ti ṣàlàyé fún yín pé fáǹsì ni we can't stop their reaction we can't control their reaction that's why even the president also máa fi fear. Tani tó sọ̀rọ̀ tí yóò sọ̀rọ̀ yìí. What do you say? Ẹ máa sọ̀rọ̀ yín jàre. Okay, that is why even the president put fear sọ́kàn everybody pé tó bá protest o a máa arrest ẹ. Now kọ́tí mo try àti sọ ni pé ṣé Wizkid ló wá fẹ́ sọ fún fans ẹ̀ yìí pé ẹni tó bá sọ̀rọ̀ against Fela a máa arrest ẹ ni. Everybody are open to their own views. Wizkid cannot control my view. Mo like ni kọ́tí bá máa sọ àbúlòfò ni ẹ. You can't control my view. Mo rí pé bọ̀bọ̀ yìí nígbà tí mo ti ń gbórin mo gbórin tiẹ̀ ju orun Fẹlá lọ. Now kò tó fẹ́ yẹ ká understand lélẹ̀ Fẹlá is greatness. You understand? We can't take that from him. Even though we were not there, Fẹlá is greatness. Do you understand? And that is why everybody respects Fẹlá a lot. Now, Wizkid, what I want to ask you is, are you saying Wizkid is not great? Now, because if you are saying Wizkid is, if you are being upset, wọ́n fi Wizkid compare bàbá òun. Ṣé òun sọ wípé Wizkid ò great enough láti fi compare bàbá ẹ̀ ni? Yàtọ̀ sí pé ká yọ activities kí ló ṣẹlẹ̀? Àti pé ká yọ activities kúrò. Activitism ká yọ kúrò. Ká sọ nípa music world. This boy has also achieved a lot. So you can't tell me he's not great in the music world. So tabalika your activism yìí kúrò ká sọ̀rọ̀ nípa orin sórin ṣé wàá ní pé bàbá yìí náà great jùlọ lóòótọ́ ni. ọláyé pé à ń fún lọ́wọ́ ìpè bàbá Fẹlá 70 àní àyẹ̀kọ́ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé bàbá Fẹlá oògùn. ẹ lè dáhùn gbogbo ẹlòmíì náà àtúnṣe ilé ìtẹ̀ṣe ẹ ṣe ó yá 50-60 ó yẹ sọ̀rọ̀. ilé ò fẹ́ kí n sọ̀rọ̀ ní láàárọ̀ ìdáni. ẹ̀yin lẹ́jọ́ láti máa dé sọ. Okay. ẹjẹ sọ̀rọ̀ náà. ó yá 50-60 sọ̀rọ̀. ẹjẹ sọ̀rọ̀. 50. 50 o. Sorry, má bínú. Sorry for explaining it. Àwọn nǹkan tí everybody ti sọ ti wá okay, but èmi kò rí gbogbo issue as kò ṣe nǹkan tó lọ fà. But Wizkid, on my own view, is not supposed to just come out and because when you do more, it will give me play because when you got here on niggas méjì is we are seeing it from a different angle, which is very brilliant. So Wizkid to tomorrow trap
because me, I see it as trap. We still look up for it because right now, even our Agbalagba don't know what to we are still backing up. So, I guess it's not supposed just to come out because I want to talk about you going to courageous more like this more stones for come drink out. BBC people say if don't they now you can see part of influence they don't get bias mind towards with. Towards Riz. Down a lie, yo. They don't be like, yo, calm down. I still did see one video yesterday. Get one guy for Twitter. We did talk say until the 30 BG as from today. Okay. Now that one you did talk. No. Even Wiz don't retweet, like don't repost in tweets. No be once, no be twice. I know. Okay, calm down. So this guy, and right now, fan base a team divide, like a team break. This is what they want to like. Because this guy. Can I talk? So this guy of a person is a verified blogger, which like technical FC, they're always backing him up. Wizkid has retweeted, like reposted his tweets like 4 or 5 times. He came out, was it not yesterday on this thing, TikTok? He said, as from today, I'm no more FC, I'm Kinikon. And Oko views the law. Get, and one way or the other, I want me not to GFC, what's my man need bias mind, like what's my man read from another angle. I want me to have brainwashed. And same thing, I want Baba tell we love Tony Fela. I don't know, oh Mama Jackie love me, come and cause it towards Wizkid. Just because of they don't know what's going on. And I just see that all these things, and to more the real game, to more control, country, and it is Wizkid. It's just supposed to lay low as usual. Thank you. Irú ẹni tẹ́ sọ yẹn nísì pé mo kàn fẹ́ sọ yẹn ni o. How are we so sure wípé tòótọ́ ó ti di camp? What about pé view ló fẹ́ kó jọ tó ṣe yẹn? Àbí kí a túmọ̀ yẹn torí ẹlòmíì fọ́ ni. You know, talk of Kataife, talk of other, like, you know, Kini, our country, Kini has about to talk of lessons in like, ẹjọ ní sùúrù ó yá ẹjọ kí lorúkọ ẹni yìí Haru Mr. Haru yìí mo fẹ́ pe mọ́mì yẹn Mr. Haru mi ò mọ orúkọ wọn ò tó mi ò orúkọ níbẹ̀. Ẹ kì í sáré sọ̀rọ̀. Ẹ gbọ́ ẹ sọ̀rọ̀ mà torí mi ò mọ nǹkan tí wọ́n kọ sórí kí wọ́n mú ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀. Mo ti sọ̀rọ̀ mo ti pè yín ẹ sọ. Sorry, my mom. Ẹ jẹ́ tán sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ nísìn. Mo kí gbogbo ilé, mo kí àwọn ọmọ mi wa àtàwọn dáàdì wa torí Gen Z lèmi. So the thing is, from my own perspective, man, ní tí mo rí bẹ́ẹ̀ ni pé let's talk about greatness. Bàbá ṣe sọ̀rọ̀ bàbá Fẹlá, la máa sọ̀rọ̀ àwọn barista. Táwọn sọ pé irú àwọn bàbá Fẹlá yẹn náà mú Afrobeat wa. A máa sọ pé àwọn barista yẹn náà mú Fuji. Because I'm seeing all this as hatred. Torí láì fún ìgbà táwọn barista yẹn kan wà láyé, àwọn òṣùpá tó jáde tó bí ọmọ lẹ́yìn wọn gan lẹ́yìn jẹ ọba orin. Tí ẹ̀kan nínú fámìlì àwọn bàbá yẹn ò dìde, pípẹ́ nǹkan ṣe yẹn kò right. So for Wizkid to be claiming that òun ò wí pé ní ó Fẹlá lòun, wọ́n tọ́ láti fi idolize bàbá yẹn pé iṣẹ́ ọwọ́ bàbá yẹn pé ó great. And one thing tí mo notice ní nowadays ni pé anything tí Gen Z bá ṣe báyìí, sorry sir, ó má dàbí mistake. Let's take a look at it from this aspect. Tọ́mọ ìkiri bá kú báyìí, a ti believe pé àfọwọ́fà ni. Tó bá lówó, àfọwọ́fà ni. Anything tí Gen Z bá ṣe báyìí,
legend onírú àwọn àìsàn yẹn. Àdẹ̀tú ti rán àwọn tó ń dìde bí àwọn Saheed Òṣùpá Pàṣọ. Àdẹ̀tú ń kàn bí àwọn ẹgbẹ́ àwọn ilé ìtòsí ju àwọn barrister lọ. That doesn't stop them from believing that barrister legend ni. So nípa aspect tí sister Ṣeun tí èmi rí máa torí ìjọba ìṣèlú fún mi báyìí wọ́n ti di sister torí it's like there is personal interest or èmi rí bí engagement. Ó ti di pé ẹni tó fẹ́ ṣe engagement tó fẹ́ ṣe PR tí ò wá mọ miss and kò lè drag irú Davido nísìnyí ìjẹ́sẹ̀ dà pé wọ́n máa gbé Davido sábà fọ́ọ̀sì sáìdì ọ̀nà láàgì yẹn. Bàbá máa sọ̀rọ̀ pé bí ẹni tó fọ́ọ̀sì sáìdì ọ̀nà ọ̀dọ̀ àwọn Fẹlá jù tó yẹ pé tí yù bá arise ó máa boom àwọn máa mú Wizkid. Although I'm not a Wizkid fan but talking from reality ó fi nǹkan yẹn wá engagement ni. Àwọn táwọn sọ pé kí Wizkid máa sọ̀rọ̀ we all know that Wizkid is a kind of person that kò tó rí attention díẹ̀lì ni kò í sọ̀rọ̀ kò lè tí ẹ̀ lè rí bí tó lè jẹun gan rí tí ó sì fi dùn pé this way is eating. Ó jẹ́ nǹkan tó wà so good èèyàn lè get to know him. You can't predict him. Kò sí bí ẹ fẹ́ predict ẹ̀ and èmi ò rí pé ó sọ̀rọ̀ nítorí pé fans or no fans I don't see it from that aspect. Kò sí ẹni tó máa bú bàbá ẹ̀ kódà tí ẹ̀ bá bú bàbá òdì gan tó já ewé sẹ́nu lójú tí ò mọ̀ bóyá bàbá òun náà bú o tó já ewé sẹ́nu wọ́n lè gan máa rí wàhálà ká tó sọ pé someone that is hearing can see and ẹlẹ́gbẹ́ kan bú bàbá èèyàn kò dákẹ́. Okay ma so ìtẹ́mi kan rí bẹ́ẹ̀ ni pé it's like engagement fún sister Ṣeun. That's it ma. Nǹkan jẹ́ sọ̀rọ̀ ẹyọ kan tó sọ ni. Ó ní pé Wàsíù Àyìndé ó ń kọrin bọ̀bọ̀ kan wà tó ti kọrin bíi Wàsíù. Wàsíù máa ń sọ wípé ọmọ òun ni kó ń kọrin bíi tòun. Òun gan ní ìdá àti gbé síta bọ̀bọ̀ yẹn dẹ̀ kọrin bíi Wàsíù. Tó bá dọ̀la tí bọ̀bọ̀ yẹn bá ju Wàsíù lọ ṣé Wàsíù ó parẹ́ ẹ̀ ni? Ṣeré kò sẹ́ni tó wà èmi ní millennial kan àti Gen Z mẹ́ta nínú ilé mi àwọn ọmọ mi so I can never be against any millennial or Gen Z. Mo fẹ́ correct Mr. R ni pé àwọn wà against Gen Z o. But there's one thing tí mo fẹ́ kí gbogbo wa mọ̀. Fela is a legend, yes, we all know that. So is what's this guy in America? The famous rock and roll. Elvis Presley. So is Bob Marley. So is Barista. So is King Sunny Ade and co. If Wizkid can go that far to idolize your father, which is Fela, then I think you should give it to Wizkid. To the point pé ó ní tattoo Fela lára kò gbé tattoo bàbá tó bí sára o kò ṣe sára o ó ṣe tattoo Fela. That's to tell you something. Sherry, Seun is a failure. Ó fẹ́ fi Wizkid drop ó fẹ́ fi trend ni. And you see him calling Burna Boy into this, he knows that there's a lot of rivalry between Burna Boy and Wizkid, you know. There, Seun's music is being influenced by Fela. So is Burna Boy's. So, look, as far as I'm concerned, reason. I've said it earlier. Seun is a failure. Now, let's go down to the facts, to the truth. Is Wizkid bigger than Fela? Yes, he is. Richer. He has more fans. That's the truth. Is Messi bigger than Pele? Yes, Messi is. How Pele is a legend. Àdúrà gbogbo òbí ní wípé káwọn ọmọ wọn kán dàgbà jù wọn lọ, kán tóbi jù wọn lọ, kán ṣayé jù wọn lọ, kán lówó jù wọn lọ.
So I see Wizkid as, I will use the word Omo Fela, because align mo Fela pe mentor me re. This is where I'm getting my inspiration from. And he is greater than his mentor. Professors universities, the students come out to be greater, bigger, richer than those professors. Does that make any sense to anybody? Yeah. So what is all this? What's all this? Is Burna Boy bigger than Fela? Yes, he is. So is Wizkid. Davido, he is a mixture of so many. You can imagine. Davido Okoro, that Igbo guy. Davido gets inspiration from different artists. So Davido to lọ gbé orin bọ̀bọ̀ yẹn tó tún wá ọ̀nà ẹ̀ tó invite ẹ̀ tó fún ní treat tó ṣe gbogbo ẹ̀ tó jọ ṣé wọ́n máa sọ àwọn kan sọ the other day èèyàn kan sọ níbi kan pé ọmọ àlè ni Davido tó lọ mo ṣe pẹ̀lú àwọn Igbo. Mo wá bí pé ìyàwó ẹ̀ tó fẹ́ ń kọ́ Adeleke náà ìyá Adeleke Igbo ni. You see, this thing is getting too much in this country. People are not focused. People are not focused. No, mo ní kò sẹ́ni tó gbóhùn Fẹ́mi o. Kò sẹ́ni tó gbọ́ ohùn ọmọ Fẹ́mi tó jẹ́ Imade. Imade is even making more waves than Seun today. Imade is look, if you see the crowd, see Imade drop. Imade draws classical people, elegant people, young people, elderly people. Imade is Femi's first son. Ọmọ Fẹ́mi ni grandchild. Okay, mo rò pé Imade fẹ́, mo mọ̀ pé àwọn náà. No. Mo rò pé ti Davido. No. Àwọn tó bá mọ àwọn Kuti wọn mọ Imade dáadáa. Yes, mo mọ̀ Imade. Thank you. So, I don't understand. So, you see, it will get to a stage. Because she has nothing to offer. Only Ejon Toriolo, Ijo will release last. Ijo will ne. She will not attach more Femi káàkiri tí Femi bá lọ fún tour ni. Show ti lọ sí tour around the world single-handedly. Has he done it before? I beg you. When we talk of Fela's children, John Kuti is one of the failures in Fela's family. Thank you. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ṣé mo kọ́ má dà pé mo fẹ́ máa because kí ni Wizkid sọ tó kọjá ẹnu ẹ̀. Good morning, everyone. You know, a young man made something clear to everybody here. Only Wizkid has always aligned himself to Femi, who is the first son of Fela. Ever fún Seun ní audience ever. And Seun expects Wizkid láti align pẹ̀lú òun because òun wà younger ju Fẹ́mi lọ. Kí ló dé tó lọ align pẹ̀lú ẹ̀gbọ́n òun tó jẹ́ pé kíní kan. You see, it's all about jealousy. It's all about envy. So gbogbo nonsense tó ń ṣe, it doesn't reduce Wizkid. Instead, òun ló máa reduce because Wizkid ń sún lọ, ó ń lọ. Ìwọ wà lójú kan, ó dẹ̀ dàpọ̀ tí ẹ retrogress ni. The same ìgbà tí Seun reign tí wọ́n bá lè tó bá jẹ́ pé wọ́n lè ṣe census la máa pè of the population of Nigerians tó ń follow Seun kàn ṣe census yẹn sìn ó máa ti drop drastically. Wizkid
known worldwide. He goes on concerts, you see the crowd, you see, oh my goodness, can she would draw that crowd? Can he, not in his wildest dream, in his wildest dream, not to talk of Uduaye. Wow. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ṣe ká sọ sínú gọ́tà olóòórùn olùbọ̀ rẹ̀. Bàbá ńlá olóòórùn olùbọ̀. Ó sọ pé òun ṣe 7 days fọmọ ọlọ́mọ ń ṣépè. Mo wà ní ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé gbogbo náà ènìyàn ní mi tí ẹ fẹ́ gbọ́? Ṣé mo reason tí mi ṣe fẹ́ gbọ́? Kò bá ṣe 700 days. Are you God? Òun mọ ṣó mọ ìlànà tí màmá Wizkid tó mu yàkó tó kúrò láyé. Ṣó mọ àwọn tó ń stand in the gap for Wizkid 247, 365 days in a year? Oh my goodness, tálíyà ṣeun ta ló wọ̀ ìyá ṣeun ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣebí ìyá ṣeun kan náà àwọn tó máa ń tó ń jó ní hòhò ní shrine. Fèyí Tọ́lá. Ó ń jó ní hòhò. Ibẹ̀ ni Fela ti gbẹ̀ǹṣì ẹ̀ náà. Ẹ fẹ́ fi ìyá Wizkid ní ìyá ṣeun torí Ọlọ́run ni. Exactly. Old Kalakuta. Old Kalakuta, my brother. Kí là ń sọ? I mean, they look like ẹ má máa torúkọ ṣe wọn Wizkid o. Wọ́n jọra wọn. Ẹ ṣé mà. Ẹ ṣé ó yẹ kí n lọ tọ́jú Mr. International. Ẹ káàárọ̀ Dami TV. Ẹ ṣe tẹ fún mi láyè láti wá ganu sí. Mo ní point díẹ̀ láti hammer on, so ma try as much as possible láti get ọ̀rọ̀ mi. Jẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀, but angle tí mi fẹ́ gbà wọlé ni wípé ibi tí gbogbo ẹgbẹ̀rún ọ̀tẹ̀ ṣe wá, ó ní wípé àwọn èèyàn máa ń rí Wizkid bí onígbèraga. Mo fi pé ibi tí gbogbo àwọn tó máa ń dínkòkò mọ́, ibi tó ti wá ni wípé ó máa ń rò pé ó gbéraga bọ̀. Èmi tí jẹ́ pé mi lórúkọ yìí tí mi ní kankan mo sì lè rí létí mọ́ wa Wizkid. Ó súnmọ́ nǹkan méjì. Number one. Orúkọ yìí lè lé ìta. Ṣé àjẹká sọ̀dá mi compare to irú àwọn Wizkid. So ó súnmọ́ nǹkan méjì, right? Ó jẹ́ ọmọ kan tó láyé kó máa bá àgbà ṣe. That's one. Two, ó máa ń tí Wizkid bá fẹ́ ó hate kó ran èèyàn lọ́wọ́ tó jẹ́ pé nìyẹn padà máa jẹ́ níṣe. Ó hate fake people, let me put it that way. And gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní industry lélẹ̀ over time tó fi jẹ́ pé for example irú àwọn kí n mú recent example Kata Efe tí Wizkid bá ti rí pé wọn energy ẹ̀ kò bẹ́ẹ̀ ṣiṣẹ́ kò ní ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wá ń rí tó fi máa ń dín kòkò mọ́. For example gbogbo wa la mọ̀ pé Wizkid tẹ́lẹ̀ ó like ògbó ẹ̀ búyọ kí the likes àwọn Davido Burna Boy tó dé. Bọ̀ ìgbà tó ń dé nǹkan tó jẹ́ káwọn èèyàn máa wá sá kúrò lẹ́yìn Wizkid máa lọ sọ́dọ̀ Davido àwọn nǹkan tábà bí wọn gbogbo àwọn yìí náà kọrin o because mo máa ń gbórin gan mo dẹ̀ máa ń gbórin gbogbo wọn bọ̀ ó súnmọ́ bí Davido ṣe máa ń náwó àwọn kan fẹ́ wọ́n rò pé Wizkid ò náwó whereas tí Wizkid charity tó ń ṣe ó jẹ́ nǹkan tí ò kí ń pariwo náà ẹ jẹ́ kí wọ́n á sọ̀rọ̀ lọ apá kejì wípé àbòsí àtìlára pọ̀ fún àwọn èèyàn gan lọ́pọ̀lọpọ̀ gbà so irú nǹkan tó ṣẹlẹ̀ recently mo rí bí wípé ṣeun àbí kí ló ń jẹ́ ìwà ṣeun ó súnmọ́ wá ẹ̀gbọ́n àdúgbò mọ àwọn ẹ̀gbọ́n àdúgbò yẹn tó jẹ́ pé wọ́n máa jókòó sádùúgbò tó bá rí pé ọmọ kan Ọlọ́run bá ṣe ń rọ́wọ́ mú ládùúgbò wọ́n máa bìlíìfù wípé ó yẹ kó wá ṣábà fáwọn náà so ibi tí mò ń sọ̀rọ̀ ni pé gbogbo àwọn èèyàn gbogbo ẹ̀yin currently tẹ́ bá ń support ṣeun ẹ ní láti wòra yín wò mi ìbò anybody o bọ̀ ẹ ní láti wòra yín lọ́pọ̀lọpọ̀ gbàrà àwọn nǹkan táwọn èèyàn kì í fi máa sọ pé àwọn fẹ́ súnmọ́ àgbà àwọn àgbà Yorùbá kan wà sọ wípé ẹ máa ń ka gbogbo nǹkan kún fún respect whereas ìwà ìdá orí burúkú ló pọ̀ jù nǹkan tẹ́ bá ṣe ẹ kì í fẹ́ fi ayé respect wọ ọmọ Yorùbá gidi ni mí èèyàn máa respect fàgbà bọ́ àwọn àgbà pín sí ní láti tún jókòó kọ́ wòra wọn wò pé àwọn ìwà ẹ̀gún jẹ ìwà ráráda pọ́n wọn náà tó bá sọ̀rọ̀ ṣeun ìdùnnú tó bá jẹ́ pé ọmọ tí ò ní lára ní ṣeun ìwúlò yẹ kó jẹ́ fún wípé olórin kan máa fẹ́ sọ pé mo fẹ́ dàbí bàbá ẹ̀ àbí mi ní newborn kìíní kan èmi ní newborn bàbá ẹ̀ ìwúrí ló yẹ kó jẹ́ fún
mean tí bá ṣe pé Wizkid great there are a lot of artists lára àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń bọ̀ àbí wọ́n ti blow already tó máa ń wulẹ̀ ń pera wọn ní pé èmi ni newborn Fela kò ṣe lọ drag àwọn èèyàn ó ṣe jẹ́ Wizkid ló wá drag. Now tó bá sọ pé báwo ni wọ́n sọ ó ní mo dẹ̀ mọ̀ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá wá fún ṣe òní wípé báwọn èèyàn ṣe sọ kí nǹkan tó reiterate lẹ́ẹ̀kan sí i ó súnmọ́ ọ̀rọ̀ tí mo sọ pé Wizkid jẹ́ ní tó máa ń bá gbà ṣe àwọn àgbà àwọn ẹ̀gbọ́n ṣeun òun ló ń bá ṣe nǹkan tó dẹ̀ ń ká ṣeun lára ni wípé kò parí òun àlọ́hùn lọ́rọ̀ kan ṣe ń fẹ́ dàbí ẹni tó jẹ́ kó fẹ́ ó ṣàfẹ́ máa gba rìbá mo sọ pé wẹ̀ẹ́ súnmọ́ ẹ̀gbá àdúgbò bí bọ́lá bẹ́ẹ̀ ṣe fún ní tí ìyẹn ojọ́ lójú ó nídìí irú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ Wizkid so kí n final note mi kí n má take time so àwọn èèyàn náà lè contribute ni pé ẹ̀kọ́ tèmi rí kọ́ nínú kíní ni pé kéèyàn má máa ẹ̀dí kí n rádìí ọkọ̀ ní kéèyàn má máa lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà míì téèyàn bá idolize èèyàn gan ó dáa kéèyàn má máa gbé sójú jù because ó sure fún mi to some extent pé nígbà tí Wizkid ń bọ̀ tó bá jẹ́ bó ṣe máa ó mọ̀ pé bó ṣe máa rí leléyìí kò ní yẹ̀bá ẹ ṣe kókó. Ẹ̀gbọ́n mi mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀jọ̀ ká tó mú wọn. Ok, ẹ bèrè lọ́wọ́ wọn. Ẹ̀jọ̀ mo fẹ́ bèrè lọ́wọ́ gbogbo níta ló mọ ẹni tó ń jẹ́ Kúnlé Kútì. Ta ló ti gbọ́ orúkọ yẹn rí? Kúnlé Kútì. Àbúrò Fẹ́mi Kútì. Thank you very much, sir. Is he popular? Only fought lẹ́yìn Yèyé Kútì. Thank you very much, sir. 1971 náà bí Kúnlé Kútì, 1983 náà bí Ṣeun. Kúnlé Kútì is the manager of Kalakuta, let me say it, the present day, the Kalakuta Republic or whatever. Kò sẹ́ni tó ń gbórúkọ ẹ̀ o. Perfect gentle guy. I tell you, I know the guy. kò sẹ́ni tó ń gbórúkọ ẹ̀ o. Ṣé rí wọ́n ní pé ilé tó bá ń tó ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà ọmọ àlè ní Ṣeun. Ọmọ àlè ní Ṣeun. Ṣé ti rí i pé àwọn ọmọ tó jẹ́ pé màmá wọn bí wọn rí kẹrí yàtọ̀ jẹ́ ti rí yàtọ̀ kẹwàá rí ọmọ tí ajá bí. It's simple now. We are Nigerians now. Ọmọ àlè family wọn ni Ṣeun. Simple. Thank you, ma. Thank you, ma. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ẹjọ́ ṣé mo lè sọ submission mi? Yeah, I actually want to, if only tó bá lè gbọ́ voice note mi yìí, ṣe rí kò kí n ṣe bàbá Fẹlá nìkan ni great man of his time. There are a lot of great people. King Sunny Ade, Obe, Barrister, there are a lot of them like that. Tí kìíní King Sunny Ade ò tí kù, tí ẹnìkan bá jáde sí tó ń kọrin bí King Sunny Ade, tó ń idolize King Sunny Ade, I'm 100% sure that man will be happy to witness something like that while he's still alive. Bàbá Fẹlá nìkan kọ́ ni bàbá ti ṣe nìkan kọ́ ló great o, bàbá tó bí èmi lọ́mọ náà great in his own time. My father is Prince 277. Ọkọ̀ ìgbé bọ́sí mi ò fi ọ̀nà yẹn hàn wá. So a lot of àwọn ọmọ bàbá mi wọ́n follow in that line. Ìyàlá everybody to do well. Bàbá yìí ni kí 77 bá. Mo bá rẹ́ni bọ́ọ̀dì lẹ́yìn tó máa ń dirun. Àjọ láìsí bàbá mi tó ń ṣe bí bàbá mi, ọ̀ tó ń ṣe àti tó ń ṣe craft bí bàbá mi. I will praise that person. Yes, I will so much happy. I will appreciate that person. Because that person is pushing his legacy. He doesn't want his name to be kórúkọ bàbá yẹn parẹ́ because àwa ò lè ṣe. Àwa rẹ́ni tó ń ṣe, ó yẹ kí inú ìṣẹ́ wọn máa dùn ni. Ìpè tí kì í bá ṣe Wizkid sẹ́ńtò máa rántí Fẹlá mọ́ bẹ́ẹ̀ ni mo sọ. Kọ̀lìntì lẹ́ni ta ló rántí Kọ̀lìntì mọ́? Àbí ta ló mọ ẹ tó ń jẹ́ Kọ̀lìntì náà rárá ìfúnná Wiz Kọ̀lìntì? Ta ló mọ̀ pé ẹnìkan wà tó ń já ẹ̀rùn àwọn tó sì wà láyé tí ò ti kù? Èèyàn mélòó ló ń kọrin bí Shina Pellar? Èèyàn mélòó ló ń ṣe bí Shina Pellar ò tí kù tó bá rẹ́ nìkan tó ń ṣe bí òun tó ń try láti push what he was doing those days. He will be so much happy that I can witness this when I'm still alive. So he should go and get a life. He's a stupid bastard. Nígbà tó dìgbà bẹ́ẹ̀ kú, ó kéré, I'm sure gbogbo ẹjọ́ tó rò yẹn wọ́n sọ fún ni, he did not
not witness greatness bàbá ẹ̀ wọ́n sọ ẹ́ story fún ni tó rọ ọmọ kékeré nígbà tí bàbá ẹ̀ kú bàbá ẹ̀ náà máa fi ń ṣe example HIV/AIDS wípé example lélẹ̀ bí àwọn tó bá lé HIV bó ṣe máa ń rí lélẹ̀ torí gbà tí bàbá ẹ̀ kú ń gbà yẹn HIV ṣẹ̀ṣẹ̀ ń dé ni àwọn èèyàn tí mọ bó ṣe rí bàbá ẹ̀ náà fi ń ṣe example tó bá yẹ pé ká máa sọ gbogbo àwọn ìwà burúkú bàbá ẹ̀ gbogbo ayé tí bàbá ẹ̀ live in fact gan àwọn Wizkid ló jẹ́ ká mọ̀ pé bàbá ẹ̀ tiẹ̀ ń kọrin a lot of when we are gbọ́ngbà táwa ń dàgbà nǹkan táwa ń gbọ́n bàbá ẹ̀ kò ń ṣe nǹkan tó dáa ó fight for government ó fight for government ìṣe government ọ̀hún ti wá change you see somebody that is pushing your father there you are supposed to be happy tẹ́mi bá rẹ́yàn kan tó fẹ́ push orúkọ bàbá mi I will be support èmi gan máa gbé sórí somebody is doing because pọ̀sí mi ò wá ó wà láì everybody kó ṣe nǹkan tó wù ni so inú gbogbo ọmọ bàbá mi èèyàn méjì péré ló wà into heart tó ń ṣe heart tó ń tẹ̀ ń ṣe gidigidi so wá rẹ́yàn kan tó ń push tó idolize bàbá ẹ̀ tó ń push sound bàbá ẹ̀ you should be happy for the person àtàbádẹ́ wo kì í ṣe pé Wizkid ń kọrin bí bàbá ẹ̀ kì í ṣe pé musician ni kì í ṣe pé ó ń play any musical instrument he just love the man and that's just it Wizkid kọ́ ni first person tó máa kọ́kọ́ kọrin ayé ìgbà táwọn èjì àwọn tó bẹ̀rẹ̀ African music àwọn tó kí wọ́n ń porúkọ ẹ̀ Two-Face and the likes èèyàn mélòó ni wọn ló dárúkọ Fela rí èèyàn mélòó ló praise Fela rí nu wọn. They just came out with their own sound. But this young boy, he loved your father and he decided to praise him. Nígbà tí Wizkid bẹ̀rẹ̀ àwọn Davido, nígbà tí Wizkid ní full album, Davido ṣẹ̀ṣẹ̀ ṣe single ni ẹ má dá mi dúró. Nígbà tí Wizkid ní full album. So when it comes to comparison, don't even compare that boy to any one of them. Ayé ìgbà tí Wizkid ń lọ tó ti ń ta sọ́tọ̀. Bọ́lá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dágídígí dáńté. So I don't know why they are putting comparison of this boy. This boy is great. Nígbà tí bàbá ẹ̀ wà kò sí a lot of things. There's no a lot of advantage. Ayé ìgbà tí bàbá ẹ̀ wà kò tí sí colour television. A máa lọ ń tò wo kíní ni. So now things are changing. So why do you want to kò sí bàbá gan tó máa lọ ọmọ tó ní òkè tó pọ̀ mọ́ ojú òun lọ? Kò sí bàbá tó máa lọ ọmọ tí ní òní dùn pọ̀ mọ́ òun ju òun lọ. Owó ẹrẹ́yìn ìwọ tó yẹ pé riffraff ló kàn ṣe kiri kan ń gbórí burúkú káàkiri orí èèyàn tó ń ṣe nǹkan Wizkid does not literally don't have any other life apart from his music. This boy does. That's why they all of them think that his pride is this because he don't do any other thing apart from going to studio and being with his family. Is that too much to ask? He doesn't want to live the kind of life you are living. He just wants to be there for his children, do his music. If you look at him very well, he doesn't like to finish. He likes to finish. Gbogbo àwọn ó ṣe jẹ́ gbogbo ìgbà tí Kútì ti ń rántí látọjọ́ kò sẹ́ni tó set camera gbogbo àwọn Daddy Freeze alátẹnujẹ gbogbo wọn yẹn ìgbà tí Wizkid wá sọ̀rọ̀ TVC àwọn tó ń rí nǹkan rí content ṣe ọ̀rọ̀ Wizkid gbogbo yín jókòó tí one stupid woman sọ pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni shows that kò lẹ́kọ̀ọ́ wọ́n lẹ́kọ̀ọ́ bí ọmọ báyà ìyàwó Kútì nìyẹn àbẹ ọmọ Kútì nǹkan tó dàbí ẹlẹ́dẹ̀ yẹn tó bọ́ síta tó fẹ́ sí sọ́dọ̀ àwọn parents. Ló wá pé rẹ̀ ní Mrs. Anikulapo tí ó bàbá ẹ̀ ló fẹ́ ni àbí ọmọ ìbí ọ̀dà sá. Motúráyọ̀ ni mo tún ní ìṣẹ̀lá. Ọmọ ni àbíyàwó. Ṣé ọmọ ni àbíyàwó torí Mrs. ló kọ sí orí handle ẹ̀ Mrs. Anikulapo. Ọmọ ni o. Tó fẹ́ bàbá ẹ̀ ní tó ti bàbá ẹ̀. Kò sára nígbà bàbá ẹ̀ náà kò sára tí ó sì lówó èèyàn tó fẹ́ yàn 27 lẹ́ẹ̀kan ṣoṣo ṣé irú lifestyle tó everybody ẹ̀ fi lè fi létí. Ṣé lifestyle tó yàn gidi yẹn fi létí. Wàhálà ti wà. Ó dáa ẹ ṣé mà. Thank you so much. Olaniyi, I salute you. I grew up knowing your father. At least I will tell you that for a truth because at least maybe in 1969, so I remember him so well. But I want to correct something you said. You cannot take it away from Fela. Fela is the king of Afrobeat. He will remain that. Because let me tell you something. Fela started his music career from Kuala Lumpur in the 1950s. Fela went to the best school of music in Europe, Trinity College, London. So he started with Kuala Lumpur. He broke out of that and started doing his own thing. Osento Kofelani Afrobeats. He
invented Afrobeat, and you cannot take it from him. Yes. Now, if you want to talk about his lifestyle, it's a different ballgame entirely. But I can tell you that when Fela was alive, the role he played as an activist was appreciated. And 2, he died of HIV. He was injected in prison. Of course, now. So please, Taban saw Emajekasa Sodu. He was not perfect. He did things that some people did not do. He married 27 women in a day. Solomon had over 1,000 wives. So, Ejo, Taban saw ẹjọ́ tẹ́ bá ń bá ṣeun wí ẹ bá ṣeun wí àwọn ẹ̀gbọ́n ṣeun ò sọpọ́ọ̀tì tí Fẹlá bá dìde léni á gbá ṣeun létí ni so please ẹ má fi. ẹ ṣe gbogbo lé kò sígbà tí wọn ní fẹnu ẹ ṣe kò sígbà tí wọn ní fẹnu bá Fẹlá I won't lie to you kò sígbà tí wọn ní gẹnu wọn ní ọmọ ọsàn ló máa ń kó kúnkúrú ló máa kó bá bàbá àti ká má sàsọdùn wọ́n máa sọ̀rọ̀ sí Fẹlá because he bring down baba Davido náà down ó dẹ̀ tún sọ̀rọ̀ sí ìyá baba ó tún sọ̀rọ̀ sí ìyá Davido náà. mi ò ní pé kọ́ máa bù Fẹlá o kọ́ máa pa àwọn irọ́ kan mọ́ Fẹlá ni mo sọ. wọn parọ́ pẹ̀lú anybody ló tẹ̀ ní right sópinú ẹ̀ tí wọ́n bá ṣe sọ kán máa sọ nǹkan wọn tí wọ́n bá ti sọ gbogbo wa ta wà ń bíbí àtúnṣọ wípé báyìí náà ni nǹkan tá a fi wà ń bí nìyẹn so Ọlọ́run ní jẹ́ kí tiwa bàjẹ́ ẹ ṣe ẹ jẹ́ ká sáré lọ sí ọ̀dọ̀ Mr. Sunny. No, this is true. Good morning, Ó everyone. máa pẹ́ o. Ẹ máa sọ̀rọ̀ yín sà. I want to say that I went for mobile shisha. I worked in Africa Shop for some years before I left. Sherry Sheung, let me say the guy is just a failure, that's all. And his father was a legend, is still a legend. We have the likes of Alariwo, Babani, what is his name? We have the likes of them that tried to be like Fela. They could not even take Fela out globally. It's only Wizkid that did that. So they should leave the small boy alone. I mean, leave him alone. You are showing yourself. You did as a content creator, the set ring light every day. History of Africa. You are not taking your father legacy up. So I don't know why you should be ranting and be shouting. You don't need them. You don't need it. You don't need it. The small boy, which is Wizkid, he has tried. He has done well for himself. The guy set boundary for himself. The guy don't get pride. It's his own lifestyle. He set boundary for himself, and he's doing well. And he's a Grammy Award winner. Even the Shehu elder ones, none of them come out because of this issue now. I never had Fem this anything. Any white people didn't say anything. Even Made, the small boy, when I was in Africa, Made started playing stars at the age of 5. I know Made too well. Then Made Mom Funke was still with Femi then. Oh, you see, I don't know where she came from. His own lifestyle. He has been long ahead with people right from day one. They might be cool. They try to be like Fela. They might be cool. Alariwo, Babani. Those people, they try, but their own level. They don't feel, they don't kind of what Wizkid is doing today. Do you think Wizkid will leave US for celebration because of how much you want to pay him? How much you want to pay him now? He will come and perform and go because of that love, that mentor. You see, Mama said that's his mentor. I just they should leave the guy alone. They should leave the guy alone. So that's just my contribution. Leave the guy alone. People like I listened to one interview one day. They were asking Mike Tyson if what is his Nigerian guy, what is his name?
Anthony Joshua. If Joshua challenge you, can you meet up with the fight? You know what my guy said? He said, I'm a legend, but Joshua will beat me up because I'm old. I was surprised. So legend will always be a legend, but let the youth carry it up. That is what they feel. People are going to the young shall grow now. The young shall grow now. Thank you, sir. Oh yeah, Jesus show. Ṣeun. In fact, me to expect what he shown because we need the actor who show charismatic leadership to carry while he was alive to Joshua. Now, Afrobeat, everybody saw it, Fela lo create fine, only creating, but I want to metamorphose plus high level because this Afrobeat nígbà tí Fela gan start level tó ní àwọn boys ti gbé kọjá level àwọn